òní ni ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún 2025. Òní ni ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún 2025. Òun ni òní. A fẹ́ bẹ̀rẹ̀ ètò náà ní pẹrẹu báyìí. Ẹ ṣeun ẹ̀yin ènìyàn mi. Ẹ jẹ́ ká fi ara ọpẹ́ àti ìyìn àti gbogbo ẹ̀yin ènìyàn wa ọjọ́ ìdílé ọpẹ́ àti ìyìn la fi fún ẹbí mímọ́ Ọlọ́run tó jẹ́ mi màmá wá sí di òní. Ọpẹ́ àti ìyìn la fi fún ọ bàbá. Ọpẹ́ àti ìyìn la fi fún ọ bàbá. Ọpẹ́ àti ìyìn la fi fún ẹbí mímọ́ Ọlọ́run tó mú ẹ̀mọ́ẹ̀ ṣàṣeyọrí. Ọpẹ́ àti ìyìn la fi fún ọ bàbá. Ọpẹ́ àti ìyìn la fi fún ọ bàbá. Ọpẹ́ àti ìyìn la fi fún ẹbí mímọ́ Ọlọ́run tó jẹ́ mi màmá wá sí di òní. Ọpẹ́ àti ìyìn la fi fún ọ bàbá. Ọpẹ́ ọpẹ́ ìyìn ìyìn hallelujah ògo fún Jésù. Ọpẹ́ ọpẹ́ ìyìn ìyìn hallelujah ògo fún Jésù. Ọpẹ́ ọpẹ́ ìyìn ìyìn hallelujah ògo fún Jésù. Ọpẹ́ ọpẹ́ ìyìn hallelujah ògo fún Jésù. Ọpẹ́ ló yẹ bàbá Ẹlẹ́dùmarè tó dábò àsì tẹ̀bí tara. Ọpẹ́. Ọpẹ́ ọpẹ́ ìyìn ìyìn hallelujah ògo fún Jésù. Ọ̀nà t'Ọlọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀. Ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí ìdí ni. Aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, wọn kọ́ṣẹ́ Olúwa. Ṣùgbọ́n wọn tó gb'Olúwa gbọ́, a kì yóò pòfo láyé. Ọ̀nà ara t'Ọlọ́run gbà láti bá Mósè ṣiṣẹ́. Àwọn ọ̀tá wọn ṣàfẹ́ mọ̀, ṣùgbọ́n wọn kò lè mọ̀. Aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, Wọ́n ṣìnà, kọ́ṣẹ́ Olúwa. wọ́n kọ̀ṣẹ́ Olúwa. Ṣùgbọ́n wọn tó gb'Olúwa gbọ́, a kì yóò pòfo láyé. Bóyá wọ́n fẹ́, bóyá wọ́n kọ̀, Nàìjíríà ti ṣubú. Ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá àti délẹ̀ ìlérí. Ẹ kọrí. Aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, wọn kọ́ṣẹ́ Olúwa. Ṣùgbọ́n wọn tó gb'Olúwa gbọ́, a kì yóò pòfo láyé. Aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, wọn kọ́ṣẹ́ Olúwa. Ṣùgbọ́n wọn tó gb'Olúwa gbọ́, a kì yóò pòfo láyé. Dúró, rọ̀jú dúró, má ṣe kún. Dúró, má ṣiṣẹ́ lọ, má ṣe kún. Dúró, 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 ṣiṣẹ́ ìdọ́lúwa. Òní ti rí má ṣe bẹ̀rù, títí wa ò fi gbàdé náà. Ọjọ́ ìsinmi bá kankan, ṣe rọ̀jú dúró má ṣe kún. Dúró, Òní ti rọ̀jú rí dúró, má ṣe kún. Ayabiola. Dúró, má ṣiṣẹ́ lọ, má ṣe kún. Dúró, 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 ṣiṣẹ́ ìdọ́lúwa. Ìdánwò bá wà lọ.
bí ẹ̀gún bá wà lọ́nà rẹ̀ rántí orí tẹ́ fẹ́ gùdẹ̀ bí ìjà kò lè bá wà lọ́nà rẹ̀ ó ti rí bẹ́ẹ̀ fọ́lùgbọ́lá màmá ẹ̀ mọ̀ ẹ́. Dúró má ṣe kún, dúró má ṣiṣẹ́ lọ má ṣe kún, dúró ṣíṣe ìdọ́lúwa. Òrìṣà ìmọ́lẹ̀ máa ṣiṣẹ́ lọ má ṣe rò pé a kò gbàdúrà ẹ̀dúrà ọjọ́ ìsinmi bá kankan ṣe rọ̀jù dúró má ṣe kún ẹ̀gbọ́n ẹ̀ màmá. Dúró má ṣe kún. Mama ìṣètè dúró. Celebration time is here. Celebration time has come. Òrìṣà ìmọ́lẹ̀ Yorùbá. Dúró má ṣe kún. Victory sure mama. Celebration day is here mama. Indigenous Yoruba people they are waiting. The Democratic Republic of the Yoruba we are waiting. The day is here. Celebration time is here. Victory sure. Mama emo ema ṣiṣẹ́ lọ. Tọmọdé tàgbà wọ́n retí. Democratic Republic of the Yoruba we are waiting. The joy day is here. The celebration day is here. Títí tẹ ó fi gbàdé ògo màmá. Má ṣe dúró, má ṣiṣẹ́ lọ màmá. Má ṣiṣẹ́ lọ ẹ̀mọ́ ẹ̀. Màmá dúró má ṣiṣẹ́ lọ. Dúró ṣiṣi nínú Olúwa. Ọmọ dúró ṣiṣi lọ. Màmá dúró. Dúró. Ìràwá ìdúró. Ẹ fọwọ́ kún màmá níṣẹ́ o. DRY dúró. Màmá dúró màmá ẹ mọ̀ ẹ́. Democratic Republic of Yorùbá. Ẹ fọwọ́ kúnṣẹ́ màmá kẹ́gbẹ́ sókè. Ọwọ́ Olúwa ń bẹ lórí ayé rẹ̀ o. Màmá dúró màmá. No weapon formed against you shall prosper. Kò só ìjà kan tí yóò dojú kọ ọ màmá. Dúró. DIY dúró, ẹ dúró tí màmá ẹ mọ̀ ẹ́. Kò sóhun ìjà kan tí ó dojú kọ yìí. DIY dúró de màmá. DIY dúró tí màmá. Dúró. Àsìkò tura ti dé. Ẹ̀mí mímọ́ bẹ̀ nínú ayé rẹ̀ màmá. Yorùbá pátápátá we are one. No division rárá. Democratic Republic of the Yoruba. We are one. Yorùbá pátápátá. Àsìkò tura ti dé o. Dúró. DIY dúró. A kí gbogbo ọmọ DRY of IYP pé ẹ kú àbọ̀ sí ètò ti ọ̀sán yìí. A kí wa lógúnlógún, a kí wa lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ kú àbọ̀. A kí wa lọ́kùnrin lóbìnrin, a kí wa pé ẹ̀yin màmá wa náà, a kí gbogbo yín pé ẹ kú àbọ̀. A kí ẹ̀yin bàbá wa, ẹ kú àbọ̀. Gbogbo wa la kí lọ́kùnrin lóbìnrin, ẹ kú àbọ̀ sí orí ètò yín. Eré ètò tiwantiwa, eré ètò DRY of IYP. A kí gbogbo yín pé ẹ kú àbọ̀. Ẹ ṣeun. Ẹ kú fọ́mọ ènìyàn ṣe.
adúpẹ́ lọ́wọ́ yín o ẹ ṣeun ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ jẹ́ kí a kọ́kọ́ gbọ́ eléyìí ná kó tó di pé a ó máa bá ètò lọ ní pẹrẹu. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ eléyìí. Wá sí DIYTIYP bàbá tí múlẹ̀ rí iṣẹ́ o. Wá sí DIYTIYP bàbá tí múlẹ̀ rí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIYTIYP bàbá tí múlẹ̀ rí iṣẹ́ o. Wá sí DIYTIYP bàbá tí múlẹ̀ rí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIYTIYP bàbá tí múlẹ̀ rí iṣẹ́ o. Wá sí DIYTIYP bàbá tí múlẹ̀ rí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Ó ṣe rí ni ẹ kò yí padà. Mo kí gbogbo ọmọ aládé jákèjádò orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá Democratic Republic of the Yorùbá. Pàápàá jùlọ àwa tí a bọ̀wọ̀ fún ọ̀rọ̀ tí màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá sọ ní ọjọ́ 3 oṣù Bélú 2024 nípa pé àwọn òbí tí a bá jẹ́ ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá IYP kí a lọ yọ àwọn ọmọ wa kúrò ní gbogbo ilé ìwé tí àwọn gómìnà ètò awúrúju àwọn amúnisìn Wálé Akínọlá Ọmọkọrẹ ti sọ di mímọ̀ ní àkókò tí wọ́n ṣe ìbúra wọlé fún wọn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá ní ọjọ́ 12 oṣù Igbe 2024 pé kí gbogbo ilé ìwé tó ń bẹ nílẹ̀ Yorùbá wà ní títìpa. Àwa tí a gbọ́ ọ̀rọ̀ náà tí a sì mú lò, mo kí wa pé a kú oríire torí Yorùbá bọ̀ wọ́n ní bí a bá dógún ọdún, ogún ọdún á máa kọlà. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé ìwọlé àwọn alákòóso wa sí àwọn oríkò ilé ìṣàkóso wa ti kù sí dẹ̀dẹ̀ báyìí torí ọdún yìí ni kò sì pẹ́ mọ́. Ní kété tí wọ́n bá sì ti wọlé, ní àǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tó wà nínú àlàkalẹ̀ ètò ìṣàkóso tí ẹlẹ́dàá gbélé màmá wa Mura lọ́wọ́ yóò bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ṣé wá rí àwa òbí tí a ti yọ àwọn ọmọ wa kúrò ní ilé ìwé? Ẹ jẹ́ ká máa jó ká máa yọ̀ torí àwọn ọmọ wa ni wọn yóò kọ́kọ́ jẹ àǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ní orílẹ̀-èdè Yorùbá àti àwọn àǹfààní mìíràn bíi ilẹ̀ ọ̀fẹ́ fún àwọn ọmọ wa tí ọjọ́ orí wọn bẹ̀rẹ̀ láti ọdún 21 títí dé 40 ọdún. Bákan náà, gbogbo ohun èlò ìkẹ́kọ̀ọ́ tí àwọn ọmọ wa nílò ní ìṣàkóso DRY yóò tún pèsè fún wọn lọ́fẹ̀ẹ́. Ṣùgbọ́n àwọn tí wọ́n fi gbígbọ́ ṣaláìgbọ́, tí wọ́n kọtí ikún sí ọ̀rọ̀ ìran wọn, irú àwọn òbí bẹ́ẹ̀ máa sanwó iléèwé àwọn ọmọ wọn ni. Kódà owó tí wọn yóò san pàápàá yóò ju ti àjòjì tó ń kẹ́kọ̀ọ́ nílẹ̀ Yorùbá lọ. Àti pé gbogbo ohun èlò ìkẹ́kọ̀ọ́ àti ilẹ̀ ọ̀fẹ́ tó yẹ kí àwọn ọmọ wọn gbà lọ́fẹ̀ẹ́ ni wọ́n máa sanwó fún torí dandan ni fún àwọn ọmọ náà láti ní àwọn nǹkan wọ̀nyí. Yàtọ̀ sí àwọn ọmọ tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bí nìkan ni wọ́n máa ní àǹfààní sí ẹ̀kọ́ ọ̀fẹ́ àti ilẹ̀ ọ̀fẹ́. Ṣùgbọ́n àwọn tó wà lẹ́nu ẹ̀kọ́ tí ìṣàkóso DRY fi wọlé sí àwọn sẹkítẹ́ríàtì wa gbogbo, wọ́n máa sanwó iléèwé wọn ni. Torí ohun tó fi lè mú wọn sanwó fún ẹ̀kọ́ awúrúju lásánlàsàn, dandan ni kí wọ́n sanwó fún ẹ̀kọ́ gidi tí àwọn ọmọ wọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́ báyìí ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá Democratic Republic of the Yorùbá DRY. Ẹ má gbà wọ́n láyè. Ojúlówó indigenous Yorùbá people ti Democratic Republic of Yorùbá, ẹ má gbà wọ́n láyè. Ọmọ aládé gbogbo, ẹ má gbà wọ́n láyè. Àwọn wo ni? Àwọn ọ̀tá ilé ni o.
ṣé ẹ mọ̀ pé àwọn ọ̀tá ilé burú ju ọ̀tá òde? Ọ̀tá ilé ló máa ń ṣílẹ̀kùn fún ọ̀tá tòde. Yorùbá bọ̀ wọ́n ní ará ilé ẹni ní í ṣe ni, bí ará ilé ẹni ò ṣe ni ènìyàn ẹni ò ṣènìyàn. Màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá tẹnumọ́ pé ẹ má gbà wọ́n láyè. Báwo la ṣe wá lè dá wọn mọ̀? Ẹnikẹ́ni tó bá ń darúpọ̀ mọ́ sàpà, tó ń dárúkọ orílẹ̀-èdè wa DRY mọ́ àsopọ̀ awúrúju tí wọ́n ń pè ní Nàìjíríà, ọ̀tá ilé ni. Yorùbá bọ̀ wọ́n wí pé ìràwé ò ní dájọ́ ilẹ̀ kó sùnà láéláé. Ọmọ aládé tí a bá rántí tí a ò sì gbàgbé. A ó rí wípé nínú ọ̀rọ̀ tí màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá bá àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá IYP sọ ní ọjọ́ kìíní oṣù Ṣẹrẹ 2025, ọdún tí a wà nínú rẹ̀ yìí, wọ́n jẹ́ kó di mímọ̀ fún wa pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run Olódùmarè, àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá máa gba àkóso gbogbo ilẹ̀ àjogúnbá wa pẹ̀lú àwọn ohun ìní wa tí àwọn gómìnà ètò awúrúju, àwọn amúnisìn Nàìjíríà ń jẹ gàba lé lórí, tí gbogbo àwọn alákòóso wa yóò sì fi ìrọ̀rùn wọlé sí àwọn oríkò ilé ìṣàkóso wa láti tẹ̀síwájú nínú iṣẹ́ rere tí wọ́n ti bẹ̀rẹ̀ ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Àkókò náà ti wá tó báyìí, torí láàrin oṣù tó kù nínú ọdún yìí ní ìlérí Olódùmarè náà yóò wá sí ìmúṣẹ láyé wa. Ní kété tí àwọn alákòóso wa bá sì ti wọlé sí àwọn oríkò ilé ìṣàkóso wa, ìrọ̀rùn dé fún gbogbo àwa ìran Yorùbá nìyẹn. Ebi ìṣẹ́ ohun ìyà dópin láyé wa. Nítorí ètò ti wà nílẹ̀ nípa bí oúnjẹ tó dára lọ́pọ̀ yanturu lówó tí ògúnpá ṣe máa wọlé sí tìbútòrò ilẹ̀ wa. Ẹ sì mọ̀ pé tóúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́ bùṣe. Kò wá tán síbẹ̀ o, torí àǹfààní ohun amáyédẹrùn pọ̀ rẹpẹtẹ tí àwa ọmọ aládé máa jẹ ní orílẹ̀-èdè DRY. Àwọn àǹfààní bíi ètò ààbò tó péye fún ẹ̀mí àti dúkìá wa, ètò ìlera ọ̀fẹ́, iléèwé ọ̀fẹ́ fún àwọn ọmọ wa, ìpèsè iṣẹ́ lọ́pọ̀ yanturu fún àwa tí a ò ní iṣẹ́ lọ́wọ́, ètò ẹ̀yáwó tí kò ní èlé fún àwọn àgbẹ̀, olùdókòwò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mélòó gan ni a fẹ́ kà nínú eyín adípèlé? Àfi ká fi sẹ́nu dákẹ́. Ṣé wá rí gbogbo àwọn àǹfààní tí a kà sílẹ̀ wọ̀nyí? Kì í ṣe ọ̀rọ̀ orí ahọ́n lásán tàbí ẹ̀tànjẹ rárá. Àwọn nǹkan tí ìṣàkóso DRY máa ṣe fún àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ni. Torí bó ti ṣe wà nínú àlàkalẹ̀ ètò ìṣàkóso tí ẹlẹ́dàá gbélé màmá wa Mura lọ́wọ́ nìyẹn. Ṣé ẹ̀yin náà ti wá rí wípé ayé ti dáadé fún wa? Àbí ọjọ́ mélòó ló kù tí a ó fi wọnú ògo wa lọ? Nítorí náà gbogbo ọmọ aládé, bí a bá ṣe ń gbáradì fún àjọyọ̀ ìwọlé àwọn alákòóso wa, ẹ jẹ́ kí àwa náà máa gbáradì fún àwọn iṣẹ́ tí a bá fẹ́ ṣe, fún ìdàgbàsókè àti ìlọsíwájú ara wa àti orílẹ̀-èdè wa Democratic Republic of the Yorùbá, torí a ò rọ́jọ́ músolókùn. A dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn wa tí wọ́n kọ àyọkà fún wa. Bí a bá fi etí balẹ̀ dáadáa sí àyọkà yìí, ó máa ń kẹ́kọ̀ọ́ àti wọlé màmá ń kẹ́kọ̀ọ́. Àwáwí kankan kò sí o. Àwáwí kankan kò sí o. Ẹ lọ máa múra sílẹ̀. Àní fúnra ẹ̀yin ọmọ DRY IYP, ẹ̀yin lẹ́ ó ṣe olùṣàkóso àdúgbò yín, ilẹ̀ yín. Ẹ̀yin lẹ́ ṣe ètò ààbò tó níye fún ilẹ̀ yín. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò báyìí. Traoré ìjọ sọ wípé àwọn agbófinró nìkan ni wọ́n gbọ́dọ̀ máa ṣe iṣẹ́ ààbò. Rárá o, ó ní gbogbo ìlú ló níṣẹ́ ṣe láti ṣiṣẹ́ ààbò. Iṣẹ́ ààbò tá à ń sọ náà rèé o. Iṣẹ́ ààbò ti dé. Gbogbo táwọn èèyàn kan kígbe, wọ́n fi kíní wọ́n ti lé wa lúgbó o,
wọ́n ti gbá wa lúgbó o wọ́n ti lé wa lọ o àwọn oníplákàdì ọ̀ràn àwọn oníplákàdì ìsọnù ní ayé ìjọ mo sọ̀rọ̀ yìí lánàá mo ní láyé àwọn bàbá wa kò sí ẹnikẹ́ni tó lè ṣí wọn nídìí kúrò nínú nǹkan wọn àwọn ẹ̀yin táyé ìsìn náà láríkẹ́ máa gbé plákàdì òfò kiri ń bọ̀ jẹ́ wípé wọ́n ní kòkòrò tí ń jẹ ẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà kòkòrò tí ń jẹ̀gbá ìdí ìgbá ló wà. wọ́n sọ̀rọ̀ ìlànà ẹnìkan bóde ó sọ wípé ṣé fúlàní kọ́ ló ń pa wá ni ṣé fúlàní kọ́ ló ń gbé wa lọ ni ẹ má tara yín àwọn ọ̀bàyéjẹ́ olóbùkún wọ̀nyí àwọn gan ni á gba owó ẹ̀mí yín ṣé bí fúlàní kan bóde àbí tá a bá ti gbàgbé lókù fúlàní yẹn bóde ó ní kò sí ibi tí fúlàní máa wọ̀ ká tó lè wọ igbó yín pé wọ́n ti rí àwọn ọ̀bàyéjẹ́ wọ́n sì ti fún wọn lẹ́tọ̀ọ́ wọn owó tí wọ́n béèrè pé ká kó lẹ̀ àwọn ti kó sílẹ̀ kí lẹ tó wá ń sọ kí lẹ tó ń wí kí lẹ tó ń sọ àní láti ṣe nígbà tí ṣe ara ẹ̀ gbogbo yín wá ya dìndìnrìn kalẹ̀ ẹ wá ń kígbe lọ́sàn-án lóru ẹ gbé plákàdì òfò kiri wọ́n ti dé o wọ́n ti ya wọ̀lú o ní gbogbo àbà wọ́n ti lé gbogbo wa lúgbó o ìjọ wo ni ọpọlọ yín tó fẹ́ pé láyé ìjọ sí àwọn bàbá ńlá wa ṣé wọ́n máa ń rojọ́ bí ẹ̀yin ṣe ń rojọ́ yìí ṣé wọ́n máa ń gbé plákàdì òfò tẹ́ ẹ̀ gbé kiri a ò lè rí wọn kí wọ́n máa gbé plákàdì òfò kiri ẹ ò lè rí àwọn bàbá ńlá wa láyé ìgbà náà torí pé ọmọ jagunjagun ni wá ọmọ jagunjagun ni wá kò sí ìdílé tí ò kì í ṣe ìdílé jagunjagun. nígbà tẹ́ pera yín ní ìdílé jagunjagun tẹ́ ẹ̀ lè jà kankan àfi ẹnu nìkan lẹ lè jà. wọ́n dẹ̀ máa sòtítọ́ ọ̀rọ̀ fún yín ẹ máa nírọ́ ni wọ́n ń pa ẹ máa gbọ́rọ̀ sí àwọn tí ń parọ́ lẹ́nu. àsìkò yìí sẹ́ kì í ṣe àsìkò jánujánu kì í ṣe àsìkò gánugánu kì í ṣe àsìkò ìtìlágbájá wí rárá dìde ńlẹ̀ ran ìran rẹ lọ́wọ́ sí ààbò tó níye sí ààbò tó nípa fún ìran rẹ gbogbo ẹ̀yin olóbùkún tẹ̀ ń bẹ láwọn abúlé kiri tẹ̀ ń bẹ láwọn ìlú kéréje kiri tí wọ́n ń lé yín kiri ṣé ẹ rò pé lásán ni wọ́n ń lé yín kiri ní ṣé ẹ rò pé lásán ni Dangote ní ń fi ọkọ rẹ̀ ló fi ń kó yín bóde nínú ìlú yín torí pé wọ́n rí ohun àlùmọ́nì ilẹ̀ nínú ìlú yín. Màpálùmọ́nì tí wọ́n rí lórí ilẹ̀ yín ni wọ́n fẹ́ gbà. Kí ló ń ṣe àwọn èèyàn wa? Kí ló ń ṣe yín? Kí ló ń bọ̀ nílẹ̀ tílé ọ̀gbà? Àní àwọn baba ńlá wọn ò ṣàròyé, wọn ò ṣe fídíò ranù kiri. Ìtọ́bátọ́ wọ́n ní ká tó bá tọ́ símú la fi rè mú. Ìka tó bá tọ́ símú ni a fi rè mú. Ǹjẹ́ yẹn rí àwọn baba ńlá wa kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa sọ pé kìnìún kankan ṣẹlẹ́dẹ̀ pakọ̀ àwọn kìnìún kan wọ́n mọ̀ wọ̀lú o èèmọ̀ mọ̀ wọ̀lú o rárá èèmọ̀ tó wọ̀lú wọ́n mọ̀ bí wọ́n ṣe sort it out wọ́n mọ̀ bí wọ́n ṣe yanjú ẹ̀ àwọn ò kì í ṣe ganuganu tẹ́yìn ganu òfò kiri ìganu òfò lásán lẹ̀ ń gà kiri. Ní nǹkan tó yẹ kí gbogbo wọn ní kàkà pawọ́pọ̀ ká ilé ẹlẹ́yọ̀ jìnnà ká tó bá díẹ̀ wí ṣùgbọ́n ẹ̀yin ò ṣe bẹ́ẹ̀ ẹ kọ́kọ́ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ parapọ̀ kẹ́ ẹ sọ pé ẹ̀yin tẹ́ ẹ bá lágbára nínú ìlú ẹ bóde
ń gbọ́ jẹ́ pé àwọn tí wọ́n lágbára náà lọ ọ̀hún gan wọ́n ti fi wọ́n ti sọ ara wọn di àkùkọ tó gbé ogbe orí rẹ̀ tó fi gbé fún kọ̀lọ̀kọ̀lọ̀. Wọ́n ti fi gbogbo agbára wọn wọ́n ti fi hàn àwọn ọ̀jẹ̀lú ti báyé wọn jẹ́. Kàkà kí wọ́n lo agbára yẹn fúnra wọn, wọ́n ń lò fún olóṣèlú tó jẹ́ pé ńgbà ó bá jẹ́ yá olóṣèlú ọ̀nà ló máa pa yín dànù. Àbò olóṣèlú kọ́ ló ń pa yín dànù. Ńgbà bá ti gbàgbára lọ́wọ́ yín wọ́n pa yín sọnù. Wọ́n á ní ẹ̀yin lẹ mọ̀dí agbára àwọn, wọ́n á pa yín sọ sígbó. Òun la ṣe ń sọ fún èèyàn ọmọ aládé, ẹ yé ganu kiri, ẹ yé gbé plákáàdì òfò kiri, plákáàdì tí ò ní bá yín wálé ayé ìjọ míì. A ti ń sọ fún yín, ẹ ti gbalẹ̀ yín, ilẹ̀ yín, ẹ̀yin lẹ́nilẹ̀ yín, kò sí ẹnikẹ́ni ló ní ilẹ̀, kò sí ẹni tó nílẹ̀, ẹ̀yin lẹ́nilẹ̀ yín. Kí ló wá ṣe yín tó wá di wípé ẹ wá sọra yín di àkùkọ tó gbé ogbe orí rẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀, tó sọ fún kọ̀lọ̀kọ̀ tí kọ̀lọ̀kọ̀ bá ti rí àkùkọ a máa sá, a ló gbé náà kárí. Kọ̀lọ̀kọ̀lọ̀ máa sá pé iná ní ń bẹ lórí kinní yìí, kò ṣeé mú torí pé bóun bá bọ́ síbẹ̀ iná ò jó òun. Adìẹ wa pe kọ̀lọ̀kọ̀lọ̀, ó ní wọ kọ̀lọ̀kọ̀lọ̀ wá ń bí, kí ló dé tó fi máa ń sá fún un? Ogbe orí rẹ, kíní tí ń bẹ lórí rẹ, iná tí ń bẹ lórí rẹ ló mú mi sá fún ọ. Àìfọwọ́ kàn án kò kì í ṣe ná. Ṣé láti jọ́ náà kọ́ ni àkùkọ ti gbé ogbe ló ti gbé rẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀? Ẹ̀yin èèyàn wọ̀nyí náà, ẹ̀yin gan fúnra yín ẹ tó ti ń gbé nǹkan iná orí yín ẹ ti ń gbé fún kọ̀lọ̀kọ̀lọ̀. Ẹ̀yin èèyàn wọ̀nyí gan, ẹ̀yin náà ti ń gbé agbára yín ẹ̀ ń gbé fún Fúlàní. Ẹ lè sọ̀rọ̀, kò sọ̀rọ̀ tẹ́ ẹ lè sọ, ẹ lè wí nǹkan kan àfi pé kẹ́ ẹ máa gbé ọpọlọ yín, kẹ́ ẹ máa sọ pé wọ́n tó ti dé o, wọ́n máa dé o. Ẹ yóò gbọ́dọ̀ parapọ̀ ní. Ṣé ẹ lè parapọ̀? Tó fi á jẹ́ pé nítorí pé ẹ rò nǹkan tó ń bẹ nílẹ̀ yín, àwọn ọ̀bàyéjẹ́ olóburúkú wọ́n ti gba owó ẹ̀mí yín. Kàkà kẹ́yìn náà kẹ́ sì jára yín gbà, ẹ fẹ́ jára yín gbà, ẹ kàn kígbe òfò kiri. Kò sí kankan tí ìjọba Nàìjíríà lè ṣe fún yín. Ìjọba Nàìjíríà náà ló ní àwọn tí wàá ń lù yín, tán lé yín bóde, tán pa yín sọnù, tán lé yín dànù. Wọ́n ti rí àwọn ọ̀bàyéjẹ́, àwọn ọ̀bàyéjẹ́ sì ti tà yín. Ṣé àwọn ọ̀bàyéjẹ́ ṣé wọ́n ń gbé kẹ́yìn òtẹ̀ tó di pẹ́yìn kúrò ńlù lọ̀bàyéjẹ́ ti sá lọ nítorí pé ó ti gbowó tí ó gbà ó ti fẹsẹ̀ fẹ́. Àwa wí tán, wọ́n á ní ọ̀bàyéjẹ́ tí ń rí o, ìyàwó ẹ̀ tí ń rí o, wọ́n ti mú un lọ Àbújá. Ṣé Àbújá lọ̀rọ̀ ẹ̀ kàn? Àbẹ́ ìgbàpẹ́ wọ́n dọ́gbọ́n mú sá lọ mọ́ yín lọ́wọ́ ni. Bóò ni ọpọlọ ẹ̀yin ènìyàn kò ṣeé dúró ná? Bóò lọpọlọ yín ṣe ro ọpọlọ náà tẹ̀ ń ronú? Ṣé nǹkan tó kàn nìyẹn ni? Nǹkan tó kàn kọ́ nìyẹn. Kó ń kálukú kó lọ múra láti tó ìlú rẹ̀ ṣe, láti ṣe ìdáàbòbò tó péye fún ìlú rẹ̀. Èèyàn ò ní pé fún ìran yín. Ohun kan náà tó kù fún yín nìyẹn. Àsìkò yín ni, kò sásìkò mìíràn mọ́. Ìgbà yìí ni, kò sígbà mìíràn mọ́. Kó ní kálukú kó lọ múra láti ṣe ìdáàbòbò. Ẹ ṣe ìdáàbòbò fún ìlú yín, ẹ ṣe ìdáàbòbò fún ìran yín.
ẹni tí ò lè dára ẹ̀ mú ní wá sọ pé òun ní ń bọ̀ wá ṣe báyìí òun ní ń bọ̀ wá ṣàwo ṣé ẹni tó ń gan tó ti jẹ dòdò tí ò lè sòdodo àbí Gani Adams ní ọ lọ tó ti jẹ dòdò tí ò lè sòdodo àbí overrated ni wọ́n rán lọ tó ti jẹ dòdò tí ò lè sòdodo ṣé àwọn tí wọ́n rán lọ báyìí ni wọ́n ní ààbò ara ẹni lààbò òlu bẹ́ẹ̀ bá lè ṣe ààbò ara yín kò sẹ́ni tí ó ṣe ààbò òlu fún yín ẹ̀yin lẹ gbọ́dọ̀ dáàbò bora yín bẹ́ẹ̀ bá dáàbò bora yín kò sẹ́ni tí ó wà dáàbò bò yín àwọn tí wọ́n mọ̀ wípé ẹ ò sí ní abẹ́ Nàìjíríà mọ́ Nàìjíríà gangan fún rẹ̀ sọ dáàbò bora wọn. kan tó wá sọ pé wọ́n dáàbò bò lú mi. wọn ò ní nǹkan kan tí wọ́n fẹ́ dáàbò yìí torí pé wọ́n mọ̀ pé àwọn nǹkan àlùmọ́ọ́nì tẹ́ ní ní orí ilẹ̀ yín ni wọ́n ń lé kiri wọn ò lé nǹkan kan mìíràn àwọn àlùmọ́ọ́nì ilẹ̀ yín ni wọ́n ń lé kiri ìtorí ẹ̀ ní a ṣe ń lé yín pa ìtorí ẹ̀ ní a fi ń lé yín wọgbó. kàkà kẹ́yìn náà sì sọ pé ààbò ara ẹni lààbò òlu kàkà kẹ́ dáàbò bora yín ẹ wá ń sá kíjokíjo kiri ń gbọ́ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ nù yín gan lọ́mọ pàdé ẹ̀. ń gbọ́ jẹ́ pé ẹ̀yin tẹ́ kóra yín jọ ń gan ṣe ìsìn ẹ̀ fi ti gba owó lọ́wọ́ àwọn ọ̀bàyéjẹ́. torí bẹ́ẹ̀ bá gbowó lọ́wọ́ àwọn ọ̀bàyéjẹ́ kí ló mú yín tẹ́ ẹ̀ sọ pé kẹ́ ẹ lọ ṣe nǹkan kan ní abẹ́lẹ̀ kẹ́ ẹ lọ kó àwọn tán lágbára jọ láti bá yín kojú àwọn wèrè ọ̀hún. tó fi á di pé gbogbo yín wá ń sáré ètè ẹ wá ń gbé plákàdì sọ̀rọ̀ plákàdì lọ̀rọ̀ yẹn. bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ti sọ fún yín wípé ẹ ò sí lábẹ́ Nàìjíríà mọ́ kí ló wá ń ṣe ọpọlọ yín tẹ́ ẹ lè rò ó tẹ́ fi ń lọ ronú tó ń bọ̀ jẹ́ pé ẹni ó bá ronú ọ̀rọ̀ oúnjẹ nìkan ni ó mọ̀ kò ní mọ ọ̀rọ̀ mìíràn kò ní mọ ọ̀nà mìíràn láti tọ̀ ọ̀nà bí ó ṣe jẹ ní ó máa rò torí pé inú ní rò ṣùgbọ́n bó bá jẹ́ pọpọlọ yín lẹ rò ó yẹ ká ẹ mọ̀ pé ààbò ara ẹni lààbò òlu. ọ̀bàyéjẹ́ kankan kò ráàyè sí ti yín ọ̀bàyéjẹ́ ti gbowó ẹ̀mí yín ọ̀bàyéjẹ́ àwọn ìdílé ẹnìkan ló mọ̀ náà tí wọ́n jọ jẹ́ ìdílé nìkan ló mọ̀ bó sì ṣe gbowó ẹ̀mí yín ni òun náà ti sá lọ Àbújá tàbí kó sá lọ bòmíì tàbí kó sá lọ òkè òkun ẹ ṣe ya dẹ̀dẹ̀rìn báyìí. mo ń sọ níjọ́ kan pé láyé ìjọ́ àwọn olè wọ́n kóra wọn dé ǹjẹ́ wọ́n sọ fún wọn kí wọ́n tó kojú àwọn olè ọ̀hún láyé ìjọ́ nígbà tí ogun Àgbẹ̀kọ̀yà tó ṣẹlẹ̀ nígboro Ìbàdàn. àwọn sójà wọ́n sì ti sọ fún ẹ̀yin tó bá jọ mọ́ ilẹ̀ pé ìwọ tó jẹ́ Yorùbá má tẹ̀lé wọn wá o má tẹ̀lé wọn wá má tẹ̀lé wọn wá torí pé bọ́ ọ bá tẹ̀lé wọn wá ìwọ lọ fọwọ́ ara ẹ̀ sí rẹ o. wọ́n yẹ́lẹ̀ lákùfò wọ́n yẹ́lẹ̀ olójú oró wọ́n yẹ́lẹ̀ kiri gbogbo àdúgbò Ìbàdàn pátá wọ́n yẹ́lẹ̀ tó jẹ́ pé àwọn sójà wọ̀nyí wọn ò ráàyè kọjá àwọn ọlọ́pàá mọ̀pọ̀ wọ̀nyí wọn ò ráàyè kọjá èyí tó bá sì ságídí inú wọn wọ́n á san lóòka tàbí ká fi nǹkan náà tán bá fẹ́ bọ́ aṣọ lọ́rùn wọn ara wọn gan ya máa sọ. ṣùgbọ́n yìí ti sìn ojú èèyàn nìyẹn ntẹ́ ẹ̀jẹ̀ ò jẹ́ ẹgbọ́n ntẹ́ ẹ̀jẹ̀ oúnjẹ tẹ́jẹ̀ ó ti ṣàgbà ọgbọ́n orí yẹn oúnjẹ ló ń kálukú lé kiri ọ̀lẹ ló ń pa ọ̀pọ̀lọpọ̀ nínú yẹn torí pé bẹ́ẹ̀ bá ṣọ̀lẹ ó yẹ kẹ́ ẹ mọ̀ pé àwọn agbára kan wà táwọn baba ńlá wa tó ń lò tí ìyà kò fi jẹ wọ́n tógun ò kì í fi kó wọn. àfi bẹ́ẹ̀ bá gbàgbé lókù ṣe bá Fúlàní náà
lẹ máa ń lé kọjá òkè òkun òkè ọya kí ló wá ṣe ẹ̀yin tìsín tó jẹ́ pé ẹni little thing báyìí ẹ máa kígbe bọnú ẹ máa kígbe tó ńgbọ́ jẹ́ pé amúnisìn gan ti mà yín ó ti gba àṣà yín lọ́wọ́ yín ó gbèrè pé ó gbèrànà lé yín lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ nù yín tó yẹ kó mọ bí wọ́n ṣe ń ṣe tó ń ṣe ń lo ewé àti egbò wọ́n mọ̀ pé lórúkọ Jésù òun lè máa kígbe kiri èyí tí ó sì kígbe lórúkọ Jésù kí ni ó tún máa kígbe kiri Muhammadullah salawa salawa ẹni tó bá ran rẹ̀ lọ ńlòsàn òkè ràn lọ́wọ́ ńlòsàn òkè gbè ẹ kígbe lórí àwọn tí ń pa yín tó jẹ́ pé gan ni ràn yàn wá láti wá gbẹ̀mí yín ẹ tún máa kígbe lé wọn ìwọ gómìnà gbà wá o ìjọba gbà wá o ìjọba òfòwò nígbà yẹn ṣèjọba ọ̀hún gan ti gbára ẹ̀ náà ìjọba ìbá ti gbára ẹ̀ bó o ní Boko Haram bó o ní x-men bó o ní gbogbo àwọn gbénipa kí ni ọ̀nà bó wọ́n gbà débẹ̀ àwọn gan ni à ń ṣe sponsor àwọn olùrànlọ́wọ́ wọn àwọn olùgbọ̀wọ́ wọn kì í ṣe àwọn ìjọba náà ní olùgbọ̀wọ́ gbogbo wọn ẹ wá tún kígbe ìjọba gbà wá o wọ́n ń fìyà jẹ yín ìjọba ń fìyà jẹ yín ẹ tún máa kígbe ìjọba gbà yín níbo lẹ dìndìnrín dé. tẹ́ ẹ bá múra tó jẹ́ pé gbogbo àwọn tó lágbára tí ìbá ṣe pé àwọn tó lágbára ọ̀gán wọ́n ti tagbára wọn fún olóṣèlú wọ́n tó tagbára wọn fáwọn ọba òfò yìí àwọn ọ̀bàyéjẹ́ òfò wọ̀nyí ẹ tagbára fún àwọn tó jẹ́ wípé àwọn gan ni wọ́n rán láti wá fìyà jẹ yín àwọn gan ni wọ́n rán láti gbóhùn ìní yín àwọn ni wọ́n rán láti febi pa yín àwọn ni wọ́n rán láti fi ìyà jẹ yín ẹ tún máa sọ wọ́n bá ti gbé dìndìnrín kan gorí àlééfà ṣíflọ wọ́n bá ti gbé ṣíflọ kan débẹ̀ ẹ̀yin náà olóbùkú ẹ máa ṣe kábíyèsí òfòwò láti 1963 ní gbogbo ọba ilẹ̀ Democratic Republic of the Yorùbá ti kú pàápàá jùlọ gbogbo Nàìjíríà ọba ti kú láti 1963 gbogbo ọba ti wàjà láti 1963 ṣùgbọ́n ọpọlọ yín ò gbé wọ́n máa tàn yín jẹ wọ́n máa sọpọ̀ balẹ̀ lẹ́yìn ẹ̀yin ò béèrè lọ́wọ́ wọn pé sàtífíkẹ́ẹ̀tì tí wọ́n ti ẹ̀kọ́ lẹ́yìn lọ́wọ́ dà ṣé wọ́n kọ His Royal Highness síbẹ̀ ṣé wọ́n bí babalá ìyá wọn dá láti kọ His Royal Highness síbẹ̀ ẹ̀yin gan ìrorí ni tó bá jẹ́ pé ìrorí tẹ̀ máa ronú láti jẹun ni gbogbo eléyìí ò ní bá yín ṣùgbọ́n kàkà kẹ́ rorí ẹjọ́ kàkà kẹ́ rorí inú lẹ̀ ń rò bẹ́ẹ̀ ṣe jẹun bóúnjẹ ó ṣe dénú yín lẹ́ẹ̀ máa rò kiri tí ẹ gbé 2+2 pọ̀ bọ̀ tàbí 1+1 pọ̀ kẹ́ ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pé ọgbọ́n báyìí láálò omi tó ń jáde kì í ṣe pé bọ́yọ́ wá fẹ̀hónú hàn bí wọ́n ṣe ràn wọ́n lọ́wọ́ tí wọ́n ṣe gba owó lórí YouTube bí wọ́n ṣe gba owó lórí Facebook ni wọ́n ṣe gba owó lórí TikTok ní gbogbo wọn sáré bóde ṣe tí ò bá jẹ́ bẹ́ẹ̀ láti yọjọ́ ìta ti sọ fún yín pé kò sí tí ń jọba nílẹ̀ Yorùbá kò sí tí ń jẹ́ ọba gan ní gbogbo ilẹ̀ Nàìjíríà torí pé ibi tí wọ́n bá ti pè ní Federal Republic kò sí nǹkan tí ń jọba wọ́n tún wá ń kàjọ yín wọ́n tún ń lo àwọn wèrè wọ̀nyí láti fi wá ṣe ìjàmbá fún yín wọ́n á sọ pé Olúbàdàn tuntun kìnìkan tuntun kí ni jẹ́ bẹ́ẹ̀ láyé ìjọ́ kì í ṣe ọ̀rọ̀ ìtọ́fisẹ̀lẹ̀ rèé kò sí nǹkan tó jọ èmi ò wá mọ nǹkan tó ń ṣe yín o nígbà tí wọ́n ti sọ fún yín pé Federal Republic tàbí tí wọ́n sọ pé Democratic Republic nǹkan kí nǹkan tí wọ́n bá ti pín Republic sí kò sí ti ń jẹ ọba ń bẹ̀ ẹ̀yin lẹ́ni ìṣàkóso aṣàkóso ara yín nìyẹn
ìjọba for the people and for the people and only the people. Ẹ̀yin ní aṣàkóso ara yín, ẹ̀yin ẹ kàn yan àwọn kan láti ṣe aṣàkóso ní ìgbà ó bá wù yín ẹ lè lé aṣàkóso lọ torí pé kò ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ kó ṣe. By the people for the people. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kàkà kí wọ́n máa ro gbogbo nǹkan wọ̀nyí pé ẹ jọ̀ọ́ àwa la ní nǹkan wa, ọ̀nà wo ni ẹnìkan tó wá bóde kó tó máa gba àlùmọ̀kọ́rọ́ yìí máa yín lọ́wọ́. Kí wọ́n máa sọ fún yín pé eléyìí lágbájá àwọn install ẹ̀ àsọba. Bó bá ṣẹ̀ kí ló ń ṣẹlẹ̀? Wọ́n á ní ó lọ fojú kan chairman local government àbí bẹ́ẹ̀ kọ́. Ó ti fi hàn pé wọn ò kì í ṣe ọba, ọ̀bàyéjẹ́ ni wọ́n. Kò sí ọ̀nà tí wọ́n fi lè gbà jẹ́ ọba. Ọ̀nà wo ni wọ́n gbà jẹ́ ọba? Ẹ̀yin náà sọ fún mi. Báwo ni wọ́n ṣe ṣe tí wọ́n fi di ọba? À ń pèèyàn lọ́ba yìí jẹ́, ẹ̀yin sọ pé rárá kì í sí wọn ń sọ̀bà yìí jẹ́, ọba ni wọ́n. Níbi tá a lọ sọ fún pọ́ba ni wọ́n, ẹ̀ní ẹyẹ sabuké lọ́wọ́ wọn wò. Ẹ̀yin gan bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ wọn pé ẹ jọ̀ọ́ ẹ ti ẹ̀já wo sátífíkẹ̀tì tí wọ́n gbélé yín lọ́wọ́, sabuké tí wọ́n gbélé yín lọ́wọ́, ẹ̀já àyẹ̀wò kí ni ń bẹ ń bẹ, kí ni ń bẹ nínú sátífíkẹ̀tì yẹn. Ẹ rí wípé chief law ni ń gbọ́ bá dẹ̀ yá àyẹn náà máa tó sọ pé àwọn fi lágbájá ṣe aṣíwájú ọ̀kíní kan, àwọn fi akíní ẹnìkan ṣe aṣíẹ̀yìn ọ̀fẹ̀yìn. Ẹ̀yin náà tó máa tẹ́wọ́ gbà ẹ́ máa sọ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ wọ́n dùn owó ọwọ́ yín wọ́n ta sí. Gbogbo ọgbọ́n àlùkọ̀mọ̀kọ́rọ́ yìí ni gbogbo àwọn tí wọ́n pera wọn lọ́ba tí wọ́n jẹ́ pé wọ́n ń sọba tó jẹ́ pé ọ̀bàyéjẹ́ ni wọ́n. Àlùmọ̀kọ́rọ́ yìí náà fi ń fún ẹ̀yin náà lóyè, wọ́n náà fún yín lólóyè, olóyè ń fún olóyè ìjòyè. Ṣùgbọ́n kò yí ọ̀pọ̀lọpọ̀ wa. Gbogbo wa àwa kàn sá kiri, àwọn ọ̀ma kankan. A dẹ̀ ń fi iye yín gbogbo ọ̀rọ̀ yìí pé kí iye yín ó lè sí ni. Nǹkan kí nǹkan tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu àwa mẹ́díà tá à ń sòótọ́, a fi ń ṣí iye yín kó má ba àpòfo, kí iye yín ọmọ rà mọ́ yín. Òun la ṣe ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe pé kẹ́ ẹ fi lè jí, kẹ́ ẹ lè tají. Ibikíbi tẹ́ ẹ bá ti gbọ́ tí wọ́n sọ wípé wọ́n fẹ́ fi ẹnìkan jẹ ọba, kò í ṣe ọba, ọ̀bàyéjẹ́ ni, nítorí pé kò sí ọba mọ́. Gbogbo ọba mo ti sọ fún yín wọ́n ti kú láti 63. Gbogbo ọba ló ti wàjà. Àwọn tẹ́ ń wò yìí àwọn ọ̀daràn ni, ọ̀daràn mọ́ràn. Ọ̀daràn ni gbogbo àwọn ọ̀bàyéjẹ́ wọ̀nyí, ọ̀daràn ni gbogbo wọn torí pé ọba ti kú tipẹ́ láti 63. Bẹ́ẹ̀ni kan bá bóde tó pé tí wọ́n ní wọ́n fẹ́ jáwé rèé, wọ́n fẹ́ fún ní ọ̀pá àṣẹ. Ọ̀pá àṣẹ irọ́ ni. Àwọn gan fúnra wọn mọ̀ pé irọ́ sàkámàdé láti fìyà jẹ yín, láti ponú yín pọ̀. Gbogbo ọ̀bàyéjẹ́ ọ̀hún láti jọ ẹtí rí wọn, èwo ló ṣe nǹkan rẹ fún yín rí? Èwo ló ṣe nǹkan rẹ fún yín ní orílẹ̀ yín? Mo ṣe example fún wa. Mo ní àníṣe Fúlàní jáde, mi ò fẹ́ gbé jáde mọ́ ni torí pé mi ò kò lè, bí mo fẹ́ tiẹ̀ play rẹ̀ gan kò ní bòde torí wọ́n ti bá àná ẹ̀ mọ́ èmi lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀yin ènìyàn ẹ mọ̀ pé a máa gbé jáde. A gbé jáde nígbà yẹn tó pọ̀ tí gbogbo àwa tó jẹ́ wípé à ń sọ̀rọ̀ òtítọ́ à ń gbé jáde fún yín. Pé àwọn kan ò tó lè wọ ìlú kan, àwọn ti máa ń rí baálẹ̀ tàbí ọba ìlú náà. Ìyún tí wọ́n pè lọ́ba yìí jẹ́ tó jẹ́ pé baálẹ̀ ni wọ́n. Pé àwọn ti lọ, àwọn kọ́kọ́ sẹ́tù wọn náà. Nǹkan tó ń dẹ̀ sẹ́tù wọn fún ni pé ìní bí àwọn bá fi oko jẹ nǹkan ire oko yín, wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Bí ẹ bá kẹ́jọ́ wa ẹ̀wọ̀n ẹ̀ lè gbọ́. Bẹ́ẹ̀ lọ sọ́dọ̀ ọlọ́pàá gan, sọ́lọ́pàá ó dá yín lóhùn. Bí ọlọ́pàá bá tiẹ̀ mọ́ka nínú wọn
ní àsìkò yẹn kí ni ọlọ́pàá máa ń ṣe bẹ́ẹ̀ bá ti lọ náà ní àti dá wọn náà lẹ̀ ní àti ní kí wọ́n máa bá tiwọn lọ. sókè wá sọ fún mi àwọn wo lẹ́yìn ń pè ní ọba ní tí wọ́n mọ̀ páwọn ò kì í sọba ṣùgbọ́n láti bà nǹkan jẹ́ ńlá ṣe ń pè wọ́n lọ́bàyéjẹ́. Àọ̀bàyéjẹ́ lásán ni wọ́n láti ba ìran wọn jẹ́ láti bayé ìran wọn jẹ́ gbogbo nǹkan tí wọ́n mọ̀ nìyẹn. Ọ̀yá ẹ dìde ẹ sọ fún mi ẹ tọ́ka kan gbòógì tí àwọn tí wọ́n ń pera wọn lọ́bàyéjẹ́ wọ̀nyí tí wọ́n ti ẹ̀ ṣe sínú ìlú. Mo ti bẹ̀rẹ̀ sí sọ àwọn àléébù wọn fún yín. Onílé ń kọ́lé onílé ń sílé àwọn lẹ́rìí ń bẹ̀. Ní kó tó di 1963 sẹ́yìn gbọ́ pé kí wọ́n sọ pé ọba kan ó lọ sí gbá ọlọ́sáwo ọlọ́ba wọn jó ọlọ́náwó lágbo ṣe é gbọ́ rí àwọn ọ̀bàyéjẹ́ wọ̀nyí tí wọn ò kì í ṣe nǹkan kan tí wọn ò tẹ̀ kì í sọ́ba alẹ́ máa rí pàápàá jùlọ ọ̀jájá tó ti jájà òun ló máa gbé kinní kan ní ọ̀nà náà máa sọ̀dúnwó kẹ́ńbẹ́ àbí àwọn gbogbo àti àwọn ọ̀bàyéjẹ́ wọ̀nyí kọ́lẹ̀ máa rí pàtí kiri àwọn náà lẹ́rìí lórí ilẹ̀ onílẹ̀ tí wọ́n náà gbalẹ̀ pélé baba ńlá àwọn ni baba ńlá rẹ̀ wo. ẹ̀yìn bí wọ́n léèrè ni pé ọ̀nà wo lẹ́sìn gbà tí ọ̀bàyéjẹ́ ọ̀nà wo ni wọ́n sì sọ bẹ́ẹ̀ pé ọ̀bàyéjẹ́ nìyẹn. Torí pé ẹ̀ lè tó nǹkan kan ṣe wọn ò lè tó nǹkan kan ṣe wọ́n bà nǹkan jẹ́ ni wọ́n á dorí ìka kodò ni wọn ò jẹ́ ṣe nǹkan rí torí pé bí wọ́n bá ṣe nǹkan rí wọ́n ò rí wípé àwọn amúnisìn tí wọ́n jẹ́ ẹrú amúnisìn ẹ̀ rí pé amúnisìn ọ̀pọ̀ ní ìṣú wọn tàbí kí wọ́n yọ wọ́n lóyè wọ́n á ní ọ̀yá ẹ yọ kúrò torí kò ṣe nǹkan tá à ní kó ṣe àní kó fìyà jẹran ẹ̀ ní ó ṣe wá di pé òní sojú àánú fún wọn èwo ló sojú àánú rí inú wọn àbí ńgbà tí Ọbásanjọ́ sọ fún wa pé ẹ bá ti rí àwa gómìnà báyìí ẹ̀yin tẹ́ pé ayé lọ́ba wọ̀nyí ẹ gbọ́dọ̀ mọ respect wa ẹ dìde ẹ jókòó àbí ò sọ bẹ́ẹ̀ àbí ọ̀kan kọ́ ni Adébóyè tó gbadé lórí ẹ̀ tó gbọ́wọ́lé lórí tó lòún bless ẹ̀ àbí rí fọ́tò nígbà tí gbogbo àwọn ọ̀bàyéjẹ́ wọ̀nyí tí wọ́n kó adé wọn lẹ̀ tí wọ́n náà yíra tí wọ́n yíra lẹ̀ ṣé ọba kan jẹ́ ìtẹ̀rú ẹ̀ eyín ló máa fi hàn pé wọn ò kì í ṣe ọba amúnisìn ẹrú amúnisìn ni wọ́n. àbẹ́rẹ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí àbí òye wa ni ẹrú lásán ni wọ́n ẹrú amúnisìn ni wọ́n tí wọn ò bá ti ṣe nǹkan tí àwọn amúnisìn gan sọ fún wa pé kí wọ́n ṣe wọ́n yọ wọ́n ní bí ẹ ń yọ jìgá. nǹkan amúnisìn ọ̀bá lè lò ẹni tí amúnisìn ọ̀bá lè lò wọ́n máa yọ bí ẹ ń yọ jìgá tàbí kí wọ́n pa sọnù. èyí tó jẹ́ tí Bàdàngà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé bẹ́ẹ̀ tí wọ́n náà gbé bẹ́ẹ̀ ẹrú amúnisìn ló ń gan fún rẹ̀. àbí sọ́sà ẹ̀yin gan wo láti ilẹ̀ ìpẹ̀sẹ̀ ó tẹ̀ tí ń jà kó tẹ̀ tí tó di pé ọkàn kó tẹ̀ tó di pé ń sọpọ̀ kàn ní ti ń jà wùkàwùkà ló ti ń jà tipẹ́. ní à ń sọ fún pé kó ní sùúrù àwọn amúnisìn gan ló sọ fún pé kó ní sùúrù àsìkò táwọn lò tí ì tó tásìkò táwọn bá máa lò máa tó àwọn ò gbé wá bẹ́ẹ̀. ìgbà tí ó tètè kàn Ọlọ́run lọ́ba tí a ń ṣe fún àwọn tí ń bẹ wájú ẹ̀ tí gbogbo wọn fi ń yá mútù tí gbogbo wọn fi ń kúkú òṣì. ìgbà tó kàn iná gbé bọ́ọ̀lù bẹ́ẹ̀ wọ́n rí wípé àsìkò tá à ń lè lò gangan rèé nítorí pé wọ́n rò pọ̀ pọ́pùlọ̀ lówó
tí àìsí mọ̀ pé owó ọmọ Yorùbá náà ni gbogbo wọn kó àpò, àbí gbogbo wọn àwọn tán ń wá yẹn tán náà ṣe gómìnà rí kò níye owó tí wọ́n ti kó sọ sápò kan tó lọ. Gbogbo owó tó yẹ kán fi tún ọmọ Yorùbá kán fi tún ayé yín ṣe, gbogbo ẹ̀ ní á kó sápò wọn, ní á kó lọ ìlú òyìnbó, ní á lọ kó sọ́ọ̀bẹ̀. Wọ́n á sọ pé ó ní ọlọ́kọ̀ ojú omi 5, ó ní gbá ó náwó, ó jẹ́ billionaire my food. Ó bá jẹ́ billionaire ni mo kó wá ṣe àlàyé bó ṣe rí owó. Ẹ sọ fún gbogbo wọn, gbogbo ọ̀bàyéjẹ́ yẹn láì ṣiṣẹ́ láì ṣàbọ̀, bó o ní wọ́n ṣe ń gun Prado, bó o ní wọ́n ṣe ń gun Land Cruiser, bó o ní omi ṣe ń ra private jet tàbí kan rẹ̀ǹtì ẹ̀. Ọ̀nà bó ṣé owó tí wọ́n fún wọn ni ó ka ojú owó yẹn, ẹ̀yin gan ẹ̀rọ owó. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ní gba bóyá $10,000 ní per day or per week. Owó àbúlà fi ṣàbúlálejò, gbogbo owó ẹ̀yin ọmọ Yorùbá náà lámúnisìn kó lé wọn lọ́wọ́ láti máa fìyà jẹ yín. A lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kó oore ọ̀fẹ́ ọmọ pọ̀ sí. A lè máa ṣe rádaràda rédèrèdè báyìí ká wá sọ pé ààbò wà ń lù ú. Òun ni mo ṣe ń kígbe, ààbò ara ẹni ni ààbò ìlú. Bẹ́ẹ̀ bá lè dáàbò bora yín, kò sí ààbò kankan nínú ìlú. Kí gbogbo yín sáré kìtàkìtà láti kọ́kọ́ ṣe ìdáàbò fúnra yín ná. Bẹ́ẹ̀ bá ti lè dáàbò bora yín, kò sí dáàbò bò fúnlùú o. Ẹ gbọ́dọ̀ kọ́kọ́ dáàbò bora yín. Èèyàn ò lọ jẹ́ priority àkọ́kọ́. Èèyàn gan ni ìwúlò àkọ́kọ́ fún yín. Òun gan ni ìwúrí àkọ́kọ́ fún yín láti dáàbò bo ara yín. Ẹ jẹ́ kí gbogbo yín dáàbò bo ara yín. Bẹ́ẹ̀ bá ti dáàbò bo ara yín, ààbò tẹ́ dábòra yín, òun làbò ìlú. Ààbò ìlú ni. Wọn ò ní ṣẹ̀ṣẹ̀ máa sọ fún yín pé kò sáàbò nílùú. Nígbà ẹ bá ti dáàbò bora yín, ó ti di dandan pé ìgbà ẹ dáàbò bora yín, gbogbo ìlú lẹ dáàbò bò. Àgbájọ ọwọ́ la fi sọ̀yà, nítorí pé àjòjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Bẹ́ẹ̀ bá kọ́kọ́ ṣe ààbò ara yín ná, kò sì sí bẹ́ẹ̀ ṣe lè ṣe ààbò fúnlù. Kò sí ọ̀nà náà tí ìlú náà tó fi lè láàbò nígbà tẹ́ ẹ kọ́kọ́ dáàbò bora yín. Bẹ́ẹ̀ bá ti kọ́kọ́ dáàbò bora yín, gbogbo ìlú dáàbò bora ẹ̀. Bó o ní ó ṣe wá jẹ́ tí ogun ó fi jàlú, tàbí kán ṣe á dé tán náà wá kó yín nílùú, tàbí táwọn kan dé tán ní ọ̀yá àfira yín, ọ̀yá ẹ fìlú lẹ̀ fún un. Nítorí pé ẹ kọ́kọ́ dáàbò bora yín. Tẹ́ ẹ bá kọ́kọ́ dáàbò bora yín, kò sí kò sí ẹnikẹ́ni tó lè lé yín kúrò nínú ìlú yín. Àjòjì kan, àrè kan kò lè wá lé yín kúrò nínú ìlú yín tó bá jẹ́ pé ẹ ti kọ́kọ́ dáàbò bora yín ná. Bẹ́ẹ̀ tiẹ̀ láwọn alágbára lára yín. Ń bọ̀ jẹ́ pé ẹ̀yin náà tẹ́ mọ àwọn alágbára, ẹ̀yin náà lẹ́ẹ̀kọ́kọ́ lọ sàmí bí wọ́n ó sì kọ́kọ́ mú wọn kúrò lọ́nà. Nítorí oúnjẹ, nítorí owó àti jẹun. Ẹ̀yin ò lé alápámọ́ ṣiṣẹ́ tẹ́ ẹ̀ mọ̀ ju pé owó támúnisìn bá kó lẹ̀, òun náà lẹ́ ń gbọ́kànlé. Támúnisìn ọ̀bá ti kówó lẹ̀, kò sóúnjẹ fún yín. Ẹ̀yin ìró ọpọlọ yín ni kí lẹ lọ́wọ́ sí, kí lẹ lẹ́sẹ̀ sí, kí lẹ lójú sí, kí lẹ lára sí. Ṣèbí pé ká ẹ fi ṣiṣẹ́ kí ìlú ó fi tòrò, kó fi tùbà, kó fi tùṣẹ́ ni. Tó bá jẹ́ pé ẹ ti kọ́kọ́ dáàbò bora yín ni, ogun kógun kan ò lè wọlé wá kó yín.
ṣùgbọ́n gbà tó jẹ́ wípé wọ́n ní bí ògiri ọ̀bá lanu aláǹgbá ò lè ráyè wọbẹ̀. ń gbọ́ jẹ́ pé ẹ ti sọra yín di gbunduku, kí ló dé tí wọn ò fi ní lè máa lé yín? àbẹ́ mọ̀ pé ọgbọ́n támúnisìn máa ṣe nìyẹn. á kọ́kọ́ kó ọpọlọ yín lọ ná tẹ̀tẹ̀ ní lè ronú. ìrònú oúnjẹ nìkan náà ni ó wà nínú yín bí bẹ́ẹ̀ sì jẹun. àwọn amúnisìn ṣe é lò yín náà bí wọ́n ṣe gba ìlú nìyẹn. òun ni màmá ṣe sọ wípé no foreign investment. gbogbo nǹkan tẹ́ ẹ ní sórí ilẹ̀ tẹ́ ẹ ní sílẹ̀ yín òun ni àwọn amúnisìn ni wọ́n fẹ́ gbà. mo ń wo fídíò kan ó dùn mí pé mi ò fẹ́ gbé fídíò ń bọ́ ta. ṣùgbọ́n mo lè jẹ́ kẹ́ ẹ máa gbọ́. mi ò ní gbé síta o, mi ò ní jẹ́ kẹ́ rí, ṣùgbọ́n máa jẹ́ kẹ́ ẹ gbọ́. ẹ ní sùúrù fún mi. mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ni o. The Bluetooth device is ready to pair. The Bluetooth device is connected successfully. Okay, in Kwara State, see what they have here. They have tourmaline and they have lithium. These are the major ones. They also have gold. They also have all others. But tourmaline and lithium are the most important ones, according to my findings. Guess what tourmaline is used for? Gemstone and jewelry, right? Because it has different varieties. I mean, two major varieties, black and green. But it's used for other things. Now, I'm miserable. Tourmaline, oríṣiríṣi òkúta tí máa taná yan tó ní oríṣiríṣi àwọ̀. Òun ni wọ́n níbẹ̀ tí wọ́n fi ń lé wọn lùgbó. Òun ni wọ́n níbẹ̀ tí wọ́n fi ń lé wọn lùgbó. Wọ́n ní ìṣedédé ṣẹ́ láì ní ìdí. Ṣùgbọ́n kàkà kẹ́ ẹ dáàbò bo ohun ọrọ̀ ajé yín, ẹ sá kiri gidigidi nítorí pé ẹ ti fira yín lẹ̀. Torí pé bẹ́ẹ̀ bá fira yín lẹ̀ sí ọ̀rọ̀ lè rí bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n torí pé ẹ ti fira yín lẹ̀. Ìtorí pé ẹ fira yín lẹ̀, òun ni gbogbo nǹkan wọ̀nyí ṣe ṣẹlẹ̀. Òun ni gbogbo ẹ̀ fi ṣẹlẹ̀ sí yín. Òun ni ó jẹ́ kí àwọn ọ̀bàyéjẹ́ kan ta gbogbo nǹkan àní yín, gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ máa fi sọ ara rédé, kẹ́ ẹ máa fi ṣọ̀ṣọ́. Àwọn wèrè wọ̀nyí tó ń pera wọn lọ́ba tó jẹ́ pé ọ̀bàyéjẹ́ ni wọ́n ní á gbà lọ́wọ́ yín, wọ́n ti gbowó ẹ̀mí yín. So pé gbogbo yín bó bá wù yín, ibi wọn bá rí kẹ́ ẹ sá lọ. Àwọn díẹ̀ nínú yín gbọ́ wọ́n mọ̀ ń pa ẹ̀ tí wọ́n ti fi owó ra ẹnu wọn pé wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ sókè. Tẹ́ ẹ sì gbà pé a sọ fún yín pé àsìkò sọ̀rọ̀ sókè lẹ́wà yìí. Àsìkò sọ̀rọ̀ sókè òun lẹ́wà yìí. Ààbò ara ẹni òun lààbò ìlú o. Bẹ́ẹ̀ bá ti lè ṣàkóso ilẹ̀ yín, òun la ṣe ń kígbe nísìn pé àwáwí kan ò sí o. Ààbò ara ẹni lààbò ìlú. Bẹ́ẹ̀ bá ti ṣe lè dáàbò bora yín, ẹ ti dáàbò bòlú nìyẹn. Ẹ gbọ́dọ̀ dáàbò bo ara yín. Bẹ́ẹ̀ bá ti dáàbò bo ara yín, ẹ ti dáàbò bo gbogbo ìlú ní jẹ́ bẹ́ẹ̀. Kò ní sí pé ẹnìkan o igbá o, ẹnìkan àwo o, ẹnìkan kòkò bàbá àsásùn. Kò ní ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún wa lónìí.
À ń sọ fún yín pé ikú tó pa Bọ́lá Ìgè, àwọn kan máa ń pẹ́ o. Ẹ sì gbọ́ ńgbà tí bóyá Bísí Àkàndé náà ló sọ̀rọ̀ tó sọ fún wọn wípé kán lọ béèrè lọ́wọ́ Ládọjà ikú tó pa Bọ́lá Ìgè, àbí wọn ò sọ bẹ́ẹ̀? Àwọn àwòrán kan èmi ò fi hàn yín o, màá jẹ́ kẹ́ ẹ rí i, kẹ́ ẹ wá sọ fún mi bóyá ẹ mọ̀ ẹni tó pa Bọ́lá Ìgè tàbí ẹ̀ ní mà. Ṣé ẹ rí wọn? Ṣé ẹ rí wọn? Ṣé ẹ ti rí wọn? A ní kákàn rárá fi hàn yín ni, ẹ̀yin ọmọ Akin. A ní kára fi hàn yín ni o, pé kẹ́ ẹ lè rí i. Ẹ jọ̀ọ́, mo fẹ́ gbé kúrò, mò ń bọ̀ o. Mo wá fẹ́ kí ẹ fi etí balẹ̀, mo fẹ́ kẹ́ ẹ fún mi ní etí yín. Mi ò ní gbé sí ojú gbangba o, bọ̀ mo fẹ́ kí ẹ gbọ́ ọ̀rọ̀ yìí. This is the ancient city of Ibadan, and Chief James Ajibola Idowu has just arrived here for his daughter's birthday and his usual Christmas rituals. About 24 hours later, he was assassinated in a murder that has remained unsolved to this day. This is the story of the last 24 hours of Chief Bola Ige, Nigeria's former Minister of Justice and Attorney General of the Federation. Hello and welcome to this edition of Hispo Media. My name is Gabriel Aditya. Please come with me on this gripping episode. In the evening hours of Saturday, December 22nd, 2001, 24 hours before his assassination, Chief Bola Ige and his son, architect Muyiwa Ige, had outlined their itinerary for the next day. One of the first activities for the next day, Sunday, 23rd December, was to attend Holy Communion Mass at a nearby church. The second activity for the day was a planned trip to Esauke as part of his Christmas schedule. His previous weeks had been so eventful as Chief Bola Ige had traveled to the United States and returned. The wife investiture was a few days before, and his daughter's birthday was on the 22nd. So, he wanted to be in Ibadan to wish his daughter a happy birthday at least. Meanwhile, all this happened much after the cap removal incidents at Ife, but I will come back to that shortly. Before we continue with the story, let me invite you to take a moment to hit the like button on this video and subscribe to Hispo Media if you have not done so already. It will go a long way to help us create more videos. Thank you. To accompany him for the day's activity, Bola Ige invited his son, architect Muyiwa Ige, to come with him. In the early hours of Sunday morning, 23rd December 2001, Muyiwa arrived at his father's residence well prepared for the communion mass and the rest of the day's activities. However, his father needed some rest and could not go with him to church. Notwithstanding, Muyiwa went to church alone and returned few hours later. About 9:45 a.m. precisely, Muyiwa was back from church. On his arrival, his father announced a change of plans. Instead of Esauke, he now decided to go to Lagos to pick up his older brother, George Ige. Though Muyiwa was surprised at this sudden change of plans, he had no choice but to comply. At about 11:45, Bola Ige set out on a journey to Lagos. It was a harrowing 3.5-hour journey. After overcoming a series of traffic gridlock along the way, they arrived safely at Igbobi in Lagos State. Their stay in Lagos was brief but impactful. He was able to convince his brother to come with him. At about 3:20 p.m., Chief Bola Ige picked up his brother at Igbobi and headed back to Ibadan. After another 3.5-hour drive under the Lagos traffic,
they were back in Ibadan. Throughout the journey to Lagos and back, Chief Bolaige's convoy was accompanied by about 8 security men, 3 of whom were armed, including the DSS officers. He had no premonition that something unthinkable was about to happen. But while on this journey, something unusual happened. The chief detailed a DSS officer was constantly on the phone giving information to certain people about their movement. Whether this was a usual routine or not is not clear, but Muyiwa was not comfortable with the course and had to intervene at some point. He questioned the DSS officer, "Why are you on the phone telling everybody where we are going? If there is anything, we are going to Esauke." According to him, I later find out that there were some hanky-panky going on. Back in Ibadan, his first point of call was his elder brother's residence. From there, they were on their way to Oluyoro Hospital to check in his older brother, George. Mr. George Ige was suffering from what was believed to be cancer and needed medical attention. Unfortunately, George Ige died in January 2002. By 7 p.m. in the evening, Chief Bolaigue was on his way home after checking his brother in at the Catholic hospital. The journey this time was short and smooth compared to their trip from Lagos. But here is the tricky part. As they were approaching his home around 8 p.m., they discovered something really interesting. The police security officers were supposed to take over the night shift at the residence of the revered legal luminary did not report to work. However, those who had finished their afternoon shift were still there, waiting to be replaced by their colleagues, who never showed up until tragedy struck. But because Chief Bolaigue was the kind of person who never had any score to settle with anyone, at least so he thought, he did not take this seriously. No one, including Chief Bolaigue himself, suspected any foul play in the shocking absence of the police officers at their duty post. Meanwhile, since it was Christmas season, he had prepared Christmas package for each of his staff and was expecting the security officers to receive theirs when they showed up at work. But that did not happen as tragedy struck shortly after. Speaking in an interview on Edmond Obilo's State Affairs on YouTube, linked in the description, Architect Muyiwa Ige had this to say. As we were driving, pulling into the house, the Bodija police security personnel that were detailed to the residents, 2 of them, were not there. I observed that and I was like, it's almost 8 something. They're supposed to change the shift at 6. The ones in the morning, overnight to 6 p.m. were there. But the ones to take over didn't show up. So my dad said, okay, whenever they show up, they should let them know so they can get their Christmas present. Everybody gets a Christmas present from my father. So we went in. And then, in essence, 8, 9, 10 minutes later was when the invaders came. The invaders? Okay, the murderers, the assassins. Nobody has ever come into that house. No, there's never been an armed robbery in that house, ever. Ever. By this time, did Bolaigue give the security men the permission to leave the compound? No, I was there. We were together. Remember, they said he asked them if they had eaten. My aunt had gone upstairs. Okay. So they were going to take my aunt to Oluyole here, just around the corner. Before going to eat? Then they would come back. So your aunt was still upstairs? Yes. When the invaders arrived? Yes. It's a something-year-old woman. You were with your dad when the invaders came? No, I was... Well, if I were with him, maybe it would have been a different story. But I wasn't. Where were you? He had just come and put his agbada on his shoulder. He said, Oluwiwa, my beloved, we're going tomorrow morning. So he was going to pack the Christmas lights. So at that point, he went upstairs to his room. Then my son, my wife, and my aunt, who had just come back, we now went up to the 2 wings of the house. And so sat,
They asked her if she wanted anything to eat. They were getting ready to bring the amala. And then my son was playing with my wife was playing with my son, and my mom was carrying. Anyway, everybody was just, it was just a lovely evening. And then my wife asked the nanny to bring my son's food. And then she went away. 3 minutes, 5 minutes, she hadn't come back. So she was calling Bumi, Bumi, and then she walked out of the room to towards the staircase. And she was walking. I just noticed that she did a stutter step. So you know how somebody who's walking and then just kind of jerks. So I'm like, okay, what in the world is going on? So I just dashed out of the room, like, what's happening? And then 2 guys came up the stairs, one with a pump action, the other with a pistol. Then corralled all of us into the room. And then I'm noticing that, we're bloody civilians in this place. Were they masked? No! We're bloody civilians in this place. We're our own security people. How could anybody come in with a gun? Who? How? My father's house is a town hall, but it's a place where you can walk in and go to my father's bedroom. He'll talk to you. His house was a town hall. Every day, hundreds of people would come to the house just to meet with Uncle Bola. And so now all of a sudden, 2 guys in, not knowing if there were many outside, they cordoned us off into the room and then just realized that the security personnel were not here and my dad was isolated. What in the world is going on? Anyway, so they were ransacking stuff. They didn't touch me. And my mom said, God bless her soul. She sat up. I was talking to them. Hey, young mommy, they sent us to come and kill you. Don't kill anybody. What do you want? We don't have money, but take off your jewelry. They put everything on the bed. So the guy put the gun down. I was spread eagle on the bed. Everybody else was on the floor. Then my mom was sitting in a chair like this. And I'm thinking, grab the gun. Grab the gun. Chicago mentality. And as soon as the guy just came out of the bathroom, so if you move. Damn. Then about maybe 20 seconds later, that was a long time. Just a boom, a gunshot. So when I heard that, I'm thinking, maybe there's the security people that were not with us that had gone to hide somewhere and they had engaged whoever came in. Now keep in mind, there were 2 with us, right? Then about 5 seconds later, I just said, Bopo, let's go. So locked us in. So I crawled to the phone, tried to use the phone. Like, Daddy, what the hell's going on? You tried to use the phone? Yeah. So call the police now. So what happened to the phone? Nothing happened to the phone. Well, eventually I tried to call, couldn't get anybody. Then did the phone ring at any other end? No, maybe they had cut it off or something. Because I tried, it was like one of these dial things. So then I heard my nephew just a few minutes later. So surreal. We're locked up. Everybody's on the floor. I'm on the bed. So I came down. I crawled to grab the phone to move it away. And then I'm looking under the door and I was hearing my nephew and then my sister. So I kind of looked at, okay, it doesn't seem as though the invaders were still inside the house. So I called my nephew's name. I said, they've locked us in. Open the door. Then he opened. And I just said, Daddy. And I just ran to my father's room. And there's like an inner chamber before the main room. As soon as I made the turn, I just saw him on the floor. Like, damn. Hey. And I'm thinking, how? So I looked in his eyes like this. I saw on the left side, there was a tissue coming out. And now I looked at his nostrils. I thought, okay, push this back in. They started CPR. And I noticed that there was blood. I was like, okay. You know what? Guys, help me. In the meantime, the crazy security personnel and the driver now came upstairs. Now, in the meantime, they'd seen my sister down. I told her that everybody was upstairs, including my dad.
But we later found out they had come up, touched him, and went and stayed downstairs. So if my sister had not come, well, during the trial now. So, who killed Chief Bola Ige? The question of who killed Chief Bola Ige has remained unsolved to this day. However, his assassination was linked to an altercation at the palace of the Oni of Ife, Obasijuade Okunade, during the conferment of chieftaincy title on some individuals on the 15th of December 2001. An angry mob attacked Ige and stripped him of his necklace, removed his cap, and destroyed his eyeglasses. It was an obvious breach of his security and an attempt to eliminate him openly. The group was reportedly led by a certain Frayo, a political talk loyal to Omishore. On Edmond Obilo's state affairs, Muiwa said, "Your chief detail, state service, your principal is in front of you. You are claiming that some people, some thugs are behind you. They're able to reach over your own head to remove your principal's cap and throw it up, to remove your principal's necklace and glasses in one fell swoop. And those that were in the palace then, there was this character called Omishore and Frayo. He was the leader of the thugs that were there on that day. The same Frayo? Yeah, the same Frayo. That's the one that was arrested now. How did you get so close? But in the meantime, my father was so trusting. He just said, even Ezekiel, he did very well. I said, Dad, you didn't do well. How could they get so close to you in the palace of the Oni that you gave the staff of office? Haba. Again, in an interview to mark his father's posthumous birthday in 2020, published online, Muyiwa Ige is quoted to have said, on December 15, 2001, his cap was removed at the Oni's palace in Ife. Somebody came to meet us just about an hour before that he heard some people were planning to ambush and kill my father. But his demeanor was that he did not have a problem with anyone and that no such thing could ever happen. No one could have thought that this thing, assassination, could have happened in his private space. But that was exactly what happened. Meanwhile, a day after the assault, Omishore granted an abusive interview to Temple magazine published the following week. He was quoted as saying, Bola Ige came on radio here to insult me and my family. That is his last one. He was beaten yesterday. The people of Ife beat him up and he was crying like a baby as they removed his cap and his glasses. Following the mob action and the subsequent interview, many Nigerians pointed accusing fingers at the long-standing disagreement between the two. But here is another significant twist to the story. The then Governor Chief Bisi Akande and his deputy Yola Omishore were not on good terms, and the latter was about to be impeached by the State House of Assembly for various irregularities. It was evident that as a key leader of the AD, Bola Ige was on the side of Akande. The sour relationship between Akande and Omishore had led to a fracas at the State House of Assembly and contributed in some way to the death of a lawmaker representing Ife Central Local Government Area, Odunayo Olagbaju. It was about a week after the attack on Chief Bola Ige at Oni's palace that he was killed in his Ibadan home on the 23rd of December 2001. Omishore, along with other suspects, were arrested and arraigned before the Oyo State High Court for the murder, but were later released for lack of evidence. Reacting to this in his autobiography, Akande said, there was enough evidence that the government of President Olusegun Obasanjo was reluctant to find the killers of Chief Bola Ige. According to him, he summoned to Abuja to meet with Obasanjo, and the involvement of Omishore in the wake of the assassination was a fundamental poser that the government was bent on sweeping the murder of the Attorney General under the carpet. He went on to say,
When I was about to board the aircraft on my return trip to Ibadan, I saw Omisore. The jets had gone ahead to bring Omisore to Ibadan. What they told him, I did not know. So, why trying to bring us together for a chat? Akande asked. He went on to say, all this created suspicion in my mind that cover-up was actively in the offing. That was why I came to the conclusion that the federal government was complicit in the assassination of Uncle Bola Ige. In a recent interview on Edmond Obilo's State Face, Chief Bisi Akande had this to say. Who killed Bola Ige? I don't know. He was killed in Oyo State. I was ruling in Osun State. He was killed in Oyo State. I was ruling in Osun State. Was the crisis in Osun State related to the death of Bola Ige? The crisis between you and your deputy, Omisore? Not in any way. Not in any way? Not in any way. Not in any way. It's not connected? It is the anticipation. It is the anticipation of the future that Bola Ige might prevent. The government killed him. The government killed Bola Ige. I said so. I'm clear. The government? The government killed him. It was a state murder? It was a state murder. How did you arrive at this conclusion? Because at that time, you were the chief security officer of Osun State. Yes, not of Oyo State. It was government that killed Bola Ige. It was government that killed Bola Ige. It was not Obasanjo that killed Bola Ige. I don't know who killed Bola Ige. But who was this revered Nigerian Chief James Ajibola Idowu Ige? Though a Yoruba man by ethnic origin, James Ajibola Idowu Ige was born in Kaduna on the 13th of September 1930. At the tender age of just 18 in 1943, he moved to the southwest and attended the prestigious Ibadan Grammar School and later the University of Ibadan, where he studied classics. At 23, he became the organizing secretary of the Defunct Action Group AG in 1953. Here, his charisma and natural organizational ability would come to bear. Bola Ige would use his influence to increase the party's membership far beyond the party's stronghold, the southwestern region. The AG was founded in 1951 as an offshoot of Egbeomo Oduduwa. The late Ige later studied law at the University of London and was called to the Inner Temple Bar in 1961. Upon his return to Nigeria, he founded Bola Ige and Company, a law firm that produced many legal luminaries in the country. Between 1967 and 1970, Bola Ige served as Commissioner for Agriculture in the Western region under the military leadership of General Robert Adeyinka Adebayo. His achievements in mechanized farming is still being talked about in the region to this day. When the regime of General Olusegun Obasanjo allowed the return of partisan politics in 1978, Bola Ige joined the Unity Party of Nigeria, UPN. The party was founded by his political mentor, Chief Obafemi Awolowo. After defeating the candidate of the National Party of Nigeria, Chief Richard Akinjide, who later became the Attorney General and Minister of Justice in the Second Republic, he became the first civilian governor of the old Oyo State. His administration implemented the free education policy of the UPN in old Oyo State and established the Ladoke Akintola University of Science and Technology, LAUTECH. Many other laudable projects have been accredited to him that endeared him to the people. In 1999, Chief Bola Ige tested his popularity in the presidential election that produced President Olusegun Obasanjo, but his bid was not successful. The Alliance for Democracy AD lost the election to the People's Democratic Party, the PDP. Interestingly, using a bait of government of national unity, Obasanjo lured him into his government, first as a Minister of Mines and Power, and later as a Minister of Justice and Attorney General of the Federation. While in Obasanjo's government, there was a serious disagreement that almost resulted in his resignation from his role. He had even prepared his resignation letter
before a supposed settlement was reached with the president. His decision to join the government has been described by many as a big mistake. This is what Chief B.C. Akande had to say on Edmond Obilo's state affairs. Was it a mistake for Bola Ige to join the Obasanjo government? I wouldn't say it's a mistake. We supported it jointly. You supported it? Not me. We, the Afenifere, the AD, we all supported it jointly. Chief Bola Ige was about to take up a new position as Africa's representative on the United Nations International Law Commission when he was gunned down in his bedroom in Ibadan. So, who killed Chief Bola Ige? Let me know your thoughts in the comment section. For the last 24 hours of some prominent leaders, please check the playlist displayed here. Don't forget to book the like button on this video and subscribe to History Media if you have not already done so. And I'll see you in the next one. Thank you very much for watching. Peace. ẹ ṣe wọ̀nyí èèyàn mi ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. bá a bá wo re àwọn àwòrán tí mo kọ́kọ́ fi hàn yín wọ́n sọ nínú ọ̀rọ̀ yẹn pé àwọn rí àwọn èèyàn méjì kan nínú mọ́tò ńgbà táwọn ń jáde lọ. Ìgbà tá a tún padà bọ̀ wọ́n tún rí wọn bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọn ò dárúkọ àwọn èèyàn wọn yẹn. Ta ni wọ́n rán gangan láti pa bàbá Bọ́lá Ìgè? Bá a bá rò lọ rò bọ̀, ibo ni wọ́n ti pa bàbá Bọ́lá Ìgè? Ta ló jẹ́ gómìnà ńgbà náà? Ẹ má rò. Ta náà ni ẹni tó lọ gbé ẹjọ́ kúrò ní kóòtù? Ẹ jẹ́ á máa rò pọ̀. Ọjọ́ gàté kọjọ́ gàté ó fi gbogbo ẹsẹ̀ ṣe gàtàgàtà. Ẹ jẹ́ á rò wò. Ọ̀run náà ni a sọ pé ẹ jọ̀wọ́ tẹ́ ẹ bá fẹ́ mẹni ó pa Bọ́lá Ìgè, wọ́n ní ẹbí ta ni léèrè. Wọ́n ní ẹbí Ládọjà léèrè torí pé òun ní máa lọ rìmúùfù ẹjọ́ kúrò kóòtù. Tẹ́tíwárí ọ̀daràn fi ọ̀daràn jóyè. Ọ̀daràn ní Ṣèyí Mákindé, ọ̀daràn Ládọjà, àwọn ọ̀daràn méjì. Wọ́n tún wá ní ẹni tí máa bá wọn gbaṣẹ́ ṣe. Òun náà ló overrated ni máa bá wọn gbaṣẹ́ ṣe. Ṣètìrí wọ́n lẹ́kọ̀ọ́ ti fojú múmu hàn. Bó bá wá wù ẹ̀yin èèyàn kẹ́ ẹ sọ pé ẹ̀mẹ́ni ó pa Bọ́lá Ìgè, mo ti fi àwọn àwòrán kan hàn yín o. Mo ti fi hàn yín. Kẹ́yìn náà ro ọ̀rọ̀ wò. Wọ́n rí èèyàn méjì. Àwọn wo lèèyàn méjì ọ̀hún gan-an? Bí wọ́n bá wo re dáadáa, àwọn èèyàn méjì ọ̀hún ni wọ́n jọ sowọ́pọ̀ pẹ̀lú Ládọjà àti tani àtọ̀básánjọ́. Ẹ bá wò dáadáa, àwọn tán pa Bọ́lá Ìgè nìyẹn. Àbó òun gan-an kọ́ ni wọ́n máa ń sọ pé tó bá sọ̀rọ̀ lágbájá bàbá àwọn ni, tẹ̀mọ̀dò bàbá àwọn ni. Òun ò lè kọ̀rọ̀ sí lẹ́nu torí pé ó rí oníjọ́ kan tẹ́ bá gbàgbé ọmọ Yorùbá wa ìgbàgbé ọ̀rọ̀ torí ó sọ̀rọ̀ níbẹ̀. Ó nílé epo lòun àti Ládọjà ti pàdé tó fi á sọ pé ìwọ ọmọ yìí mo mọ̀ fẹ́rẹ̀ rẹ gan o, bí mo tiẹ̀ ṣe rí ọ mo tiẹ̀ fẹ́rẹ̀ gan torí pákíkanjú ni ọ́, máa bọ̀ máa ṣiṣẹ́ fún un. Àbí bẹ́ẹ̀ kọ́? Àbí overrated fúnra ẹ̀ kọ́ ló sọ kó ló fẹnu ara ẹ̀ sọ ọ̀rọ̀ yìí? Ṣé bó ló fẹnu ara ẹ̀ sọ ọ̀rọ̀ yìí kó tó di pé wọ́n mú un? Ó fẹnu ara ẹ̀ sọ.
pé kò sí ni bàbá àwọn ni kò sí nǹkan tó sọ fún un kóun ṣe kóun ní í ṣe. Níbo wọ́n ti pa bàbá Bọ́lá Ìgè, Ọ̀yọ́ state. Nígbà agbẹjọ́ lọ kóòtù, ta ló lọ withdraw ẹjọ́? Wọ́n kúkú sọ tẹ́ ẹ gbọ́. Ládọjà. Amúnisìn ni Ládọjà ń ṣiṣẹ́ fún. Torí pé irú amúnisìn ni. Ta ló jẹ gómìnà lásìkò gbà wọ́n pa Bọ́lá Ìgè? Ọ̀ya kájọ máa rò ó. Ẹ ṣeun ẹ̀yin ènìyàn mi. Ẹ ní sùúrù torí ó tún kù láti gbé ọ̀rọ̀ màmá sí nítorí àparí ẹ̀ lánàá. Ẹ ṣeun, ẹ ní sùúrù o. Ẹ jọ̀wọ́. Bóyá lè ṣe láti parí ẹ̀ ní òní. Mi ò fún yín ní guarantee torí pé bí aago bá ti pé wákàtí méjì ni a máa ń fi ètò yìí la máa ń gbé wá sílẹ̀. Bàbá dẹ̀ tí ń gbé wá sílẹ̀, ẹ jọ̀wọ́ ẹ máa lọ sórí ètò àwọn tó ń ṣe òtítọ́ ọ̀rọ̀. Àwọn mẹ́díà tí ń sọ òtítọ́ ọ̀rọ̀, ẹ máa lọ sórí ọ̀dọ̀ wọn. Àti ìparí èyí ó kù bí 30 ìṣẹ́jú ṣá kò parí. Ẹ ṣeun. Mò ń bọ̀, ẹ dákun. Ẹ ṣeun. Mò ń bọ̀, ẹ jọ̀wọ́ o. So mo tún repeat again. Àwọn òṣìṣẹ́ government ìjọ 4 náà máa ṣiṣẹ́ lọ́sẹ̀. Monday through Thursday nìkan wọ́n máa ṣiṣẹ́. Òṣìṣẹ́ ní ó tún di Monday. Wọ́n láti ṣe ń jọ Thursday ó tún di Monday láti lẹ́yìn náà. But ìjọ Sunday everybody. Àwa ló fẹ́ ṣiṣẹ́ àṣepọ̀. Ta ló fẹ́ máa ṣiṣẹ́ tí ò ní nísìnyí? Kí ló ṣẹlẹ̀? Kí ni wàhálà? Ṣé lórí vanity upon vanity náà? Àìrọ̀ ìsinmi wà ní ọjọ́ àwa ká lè máa wà productive, ká lè ní good health and long life. Òṣìṣẹ́ àṣepà. Òṣìṣẹ́ Sunday wọ́n tó bá tẹ̀ wá ń ṣẹ́ fún government gbàgbé 4 days ni bó ṣe wà nìyẹn. Ó dẹ̀ láti rántí pé family holiday ẹ ó wà compulsory nínú ọjọ́ àwa. Ẹ ti ẹ̀ wo náà ẹ wo àwọn báyọ̀ tún pé landmark. Ẹ wo àwọn oríṣiríṣi nǹkan oríṣiríṣi tó dáa tọ́lọ́run kì sínú ilẹ̀ DIY yìí. Ṣé pé táwọn tó mọ̀ pa tourism oríṣiríṣi resort tó gbẹ̀ tán bá bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kinní yìí táwa dẹ̀ ti ṣe as government a ti ṣe gbogbo nǹkan tó necessary security ni o títì ni o iná ni o omi gbàgbé má ṣe jẹ́ ń lọ jù sórí àwọn yìí bó ṣe wà nìyẹn. Ẹ máa lọ holiday o dandan ni o ó kéré jù ẹ̀kan ni o lọ́dún o ó kéré nìyẹn o. O dẹ̀ máa fi prove ẹ̀ hàn kó lọ holiday. Ìwọ ló dẹ̀ máa wà responsible as head of the family láti kó family ẹ lọ sí holiday. A dẹ̀ máa rí tó máa fi gbogbo ẹ̀ hàn fọ́tò nìkan kan gbogbo prove everything la máa rí. Tó dandan ni ẹ láti lọ holiday. Ìwọ gan tó bá tún ní private company àwọn òṣìṣẹ́ ẹ̀ láti lọ holiday at least once a year. Nínú DIY ní o kò yé wa dáadáa. O lè wá lọ holiday níbòmí o ṣùgbọ́n o máa fẹ́ yọkan hàn kó ṣe holiday nínú DIY pẹ̀lú àwọn family ẹ̀ at least a máa rẹ́ yọkan. O lè wá lọ ẹni ìlú tó mú ẹ káàkiri ẹ̀yẹ́ ń ṣe ìkan wà. Mo tẹ́ yọkan nínú ẹ̀ o láti jẹ́ DIY pẹ̀lú family ẹ̀ kó yẹ yín dáadáa bó ṣe wà nìyẹn. Mi ò sọ pé pẹ̀lú anything and anything ten kó káàkiri ẹ̀yọkùn ten dára yín láàmú. Ìyẹn kọ́ family ẹni mo pè o. Bó ṣe wà nìyẹn o. A máa rí prove ẹ̀. Bó bá ti lọ ẹyọkan tiwa ta ti rí prove ẹ̀. Gbogbo ibi tó bá wọn ẹ̀kọ́ gbé rẹ̀ látàwọn tó fẹ́ gbé lọ. Wàhálà tó kó rẹ̀ sí. Kò sí wàhálà. Ó ṣáà ti jẹ́ pé ìta máa rí ta evidence ẹ̀.
sí wàhálà kí nǹkan wa máa ní nǹkan ìṣiṣẹ́ àṣekù kí ló ṣẹlẹ̀ ìyẹn dẹ̀ wá compulsory lẹ́yìn gbogbo iléèwé pátápátá àti private o àti government o àti ẹni orúkọ tẹ bá pe iléèwé náà tó wà ní DIY ìjọ mẹ́rin náà máa fi lọ léèwé 4 days péré ni Monday through Thursday náà náà máa fi lọ sùn wọ́n bá ti kúrò school ní Thursday tún di Monday ẹmu dání dáadáa ẹmu àti arrange mọ̀ tó pẹ̀ láti lẹ́yìn Ọlọ́run kò pẹ́ mọ́ ìyanu ti ṣẹlẹ̀ Ọlọ́run ti ṣorí yẹn láti pé fún wa o àwọn àṣírí kan wọ̀ ẹ máa gbọ́ náà lónìí bẹ́ẹ̀ ni lára nǹkan tó ń fa àwọn wèrè tó wà ń bẹ̀ yìí wọ́n rò pé àwọn jẹ́ nǹkan ẹ má wọ̀ ìyanu ti ṣẹlẹ̀ máa sọ àwọn kan fún yín mo ń bọ̀ lórí àwọn nǹkan tí orí tọ́lọ̀ ń ṣe fún us indigenous people fẹ́ràn pàdé ń ṣe indigenous people's day lẹ́nu so àwọn nǹkan ìrọ̀rùn tó dáa ká máa fojú sọ́nà ká fojú sọ́nà sí ká máa look forward to ká prepare mind wa ká prepare lifestyle wa pé gbogbo ìtàn ṣe ní second foundation àwa náà fẹ́ dànù a fẹ́ jóná tiẹ̀ ni ọ̀rọ̀ replace kó a fẹ́ jóná ni àmì ọ̀kan ṣe pẹ̀lú a fẹ́ jóná ni a fẹ́ lọ sí ìtọ́ náà gbé fún wa gangan bó ṣe wà nìyẹn so kó a máa palẹ̀ mọ́lẹ̀ a dẹ̀ máa go forward to it so ẹ jẹ́ àfisọ́kàn then again àwọn tí ó bá jẹ́ pé bá ṣe ń bẹ̀rẹ̀ iṣẹ́ ní secretariat around that time ló yẹ kán retire wọn ò ní lè retire immediately àní jẹ́ kẹ́ lọ immediately ìdí ni pé ó ní plan ti blueprint tó ṣe fún àwọn tó fẹ́ retire so aláti jẹ́ kẹ́ go through process yẹn so because the retirement process kò ń ṣe nǹkan tó easy bẹ́ẹ̀ yẹn ó ní psychological impact ó lóríṣiríṣi so oríṣiríṣi ètò tó dáa tó jẹ́ ìrọ̀rùn àwọn ìyá àti bàbá wa tán ti fi ọjọ́ wọn ṣiṣẹ́ tó yẹ kán fún ọjọ́ orí wọn tó kù kan fi gbádùn ayé wọn yàrá wà pé mo máa ń sọ lógo kan o pé kò sárúgbó ní DIY o mọ́ṣọ́ á ní kò sárúgbó Ghana kò sárúgbó ní DIY tó bá rà wọn wàá tún máa béèrè ní pé ẹ̀yin ò tiẹ̀ dárúgbó níbi lóṣù àdá lárúgbó alárúgbó kí ló ṣẹlẹ̀ kò sẹ́ni tó ju arúgbó ń bì ìtọ́jú ló ń jẹ́ bẹ́ẹ̀ ìtọ́jú ló ń jẹ́ bẹ́ẹ̀ alárúgbó kìlómì bó ṣe wà nìyẹn ṣe jẹ́ ká fi sọ́kàn bẹ́ẹ̀ so a lè jẹ́ pé bá ṣe débẹ̀ á sọ pé ẹ̀rì táyà máa lọ nígbà tá à nílò stand àwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ ẹ pé mo sọ pé branding lélẹ̀ a nílò so a ṣẹ̀ṣẹ̀ máa gbé kalẹ̀ ní so ẹ sì máa wà lẹ́nu iṣẹ́ until tá a bá gbé kalẹ̀ kan máa make sure pé a fast track ẹ̀ ni so that ẹ lè gbé ìgbé ayé tó dáa kí ẹ retire ó ṣe pé ìtọ́nà máa ní ẹni tó retire wọn náà ń gba wọn ń gbowó wọn retirement pay ni wọn náà máa tó wọn ní ẹlòmíín kú sórí àjò ní ṣe fẹ́ sọ àwọn nǹkan bẹ́ẹ̀ náà torí orí burúkú táwọn amúnisìn gbé kalẹ̀ ní fún second foundation yẹn kò sí yẹn ní third foundation yẹn náà ti ṣe yá so a máa ṣètò tó dáa tó jẹ́ pé ìgbé ayé tó dáa ìgbé ayé ìfọ̀kànbalẹ̀ ìgbé ayé ọrọ̀ òun làwọn retirees a máa gbé nínú pẹ̀lú àwọn senior citizens àpapà gbogbo yẹn ló wà ní divine blueprint ó wà bẹ́ẹ̀ ṣẹ́fẹ́ gbọ́ ibi tí divine blueprint detail dé ṣe mọ̀ pé gbogbo cemetery tó wà ní gómìnà ilẹ̀ Yorùbá ó ní àtúnṣe tá a máa ṣe ń bẹ̀ tí ó dọ́dọ̀ àwọn tó ti lọ o àwọn tó ń sin ó ti dọ́dọ̀ wọn o ṣe ti rí ṣẹ́ báyìí beautification yẹn tún dọ́dọ̀ wọn o ó ga jù mi ní sọ jù bẹ́ẹ̀ lọ àfi tí kì bá ṣe pé wọ́n sin sí cemetery but ìwọ tó bá sin òkú ẹ̀ sílé ó máa wà registered a máa inspect ẹ̀ láti tọ́jú ibi tí wọ́n sùn sí ẹ̀ láti tọ́jú ẹ̀ so ṣe é gbogbo àwọn nǹkan tuntun tó sì níwà yẹn ìwà wa tẹ́lẹ̀ ó láti wà ń bẹ̀ sí aláti tọ́jú ibi táwọn èèyàn wa tán sùn sí títí dé cemetery ni mo sọ fún yín ní details yẹn ẹni sùúrù ìyanu ti ṣẹlẹ̀ ẹ jọ ọmọ IYP gan ẹ máa gbọ́wọ́ sókè ní ọ̀rọ̀ tẹ̀sí wá tẹ́lẹ̀ lókè ni a máa ń fọlá Ọlọ́run hàn ní ogun ipa gbéraga o a máa ń fọlá Ọlọ́run hàn nínú ẹni ìwé àgbàgbé ṣáìnì ni lọ́ọ̀yà ni glory ni báà lẹ ṣe fẹ́ so nǹkan tó wà ń bẹ̀ nìyẹn ẹ jẹ́ kó yé wa so àwọn tó ń dẹ̀ ti retire tẹ́lẹ̀ wọ́n sọ pé wọ́n ní àmọ́ bọ́n ṣe ń ṣe ọ̀rọ̀ owó wọn àtúnṣe máa wòwe wọn ni so tá a bá wò ó tá a ṣe àjọṣe ó ní bá ṣe máa ṣe tẹ́ pé a bá ìtọ́lọ̀ ń ṣe fún wa yìí a bá mu àwọn náà bẹ̀rẹ̀ sí gbégbé ayé tó ní ìrọ̀rùn tó ní fọkànbalẹ̀
tó dẹ̀ ní assurance pé akíni wọ́n máa gbowó wọn ẹlòmíì wọ́n tún náà máa sanwó ẹ̀dí jàtìjàtì mọ́ lọ́wọ́ ẹlòmíì wọ́n ní ọ̀tọ̀ lẹ́ni tó ní owó ọ̀tọ̀ lẹ́ni tó ń sanwó fún oríṣiríṣi ládàradà orí burúkú táwọn olè tán wá jà yẹn òun náà ni dímọ̀ yẹn ló sì ń bá gbogbo wọn jà kò sí yẹn bẹ́ẹ̀ o pé ẹ máa gbowó ìrọ̀rùn ni tó bá tiẹ̀ tí wàá sọ pé o ti dàgbò retire àbí senior citizen bá gbé fàájì pọ̀ blueprint yẹn oh god in fact lọ́lọ́run ṣe ìyanu fún gbogbo àwọn àgbàlagbà wa ó ṣe débi pé tó bá wùn ẹ́ tó bá jẹ́ pé ọjọ́ orí yẹn gangan bó ṣe wá sọ pé o fẹ́ bẹ̀rẹ̀ òwò kan ni o àbò fẹ́ ṣe ni o àgbàgbé ìyanu ṣẹlẹ̀ ẹjẹ́ a máa wòran mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ òtí pé ìyá máa jẹ àwọn retirees àbáwọn senior citizen àlọ́run ní jẹ́ àníra burú ìyá ò ní jẹ wọn ìyá ò ní jẹ wọn bó ṣe wà nìyẹn. Then again mo fẹ́ mention ẹ̀ fún wa again ẹni mo ń gbàsìkò mo ní máa gbàsìkò ilé mi dáadáa Indigenous Peoples Day ní ọlọ́ọ̀tẹ̀ tí wọ́n á ṣe sátidé ló jẹ́ ajọ́ máa wà pẹ̀lú ra wa tó àtìlẹ́yìn mi ẹ á farabalẹ̀ fún mi dáadáa ẹ máa gbọ́ díẹ̀díẹ̀ ẹjọ́ yé wa ká lè palẹ̀ mọ́lẹ̀ nítorí time àsìkò yẹn kò pẹ́ mọ́ ó dẹ̀ yẹ ká ti prepare mind wa jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ká máa rí ká máa gbé ìgbé ayé yẹn lọ́kàn wa ká máa gbé nínú ayé wa ń sìn ká bẹ̀rẹ̀ sí ní prepare ká bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ in preparation of ìpèkè kò sí ọ̀n tó fẹ́ yẹ̀ wá lẹ́sẹ̀ sovereign people níwà ọlọ́run kú ṣe ládàá clear ní UN ìpè pé right power protected indigenous right wa tó nìyẹn yàtọ̀ sí pé sovereign wa automatic nìyẹn gbàgbé wọ́n tó bá lò ya wèrèwèrè ṣe ẹni parun nìyẹn òun pẹ́ràn ayé pẹ́ràn ni confam ni ọlọ́run ti ṣàṣepé sáwọn eléyìí mo máa sọ fún yín àlọ́ àwọn ló kéré jù ọ̀nà tán rò pa máa gbà ẹ́ ní sáà nígbà àbí tán fojú sí ọ̀nà ìgbàgbẹ́ ọ̀nà ọlọ́run lélẹ̀ ọlọ́run ló máa ṣe lè táyé máa rí ó máa wà nínú ìwé kan ṣèbó wà nínú ìwé kan tá à ń ka ti fáráò ń sìn kò sí wàhálà ó máa wà nínú ìwé kan ó máa wà nínú ìwé kan kò sí wàhálà ní ìparun ti àwọn eléyìí náà ẹjẹ́ àmà wò wọ́n bá ní ìparun yẹn làwọn fẹ́. again mo fẹ́ ká nóòtù pé a máa pààrọ̀ orúkọ gbogbo state wa yàtọ̀ sí Odo empire tó ti pààrọ̀ ń sìn a máa pààrọ̀ orúkọ state wa ẹjọ́ clear sí wa nítorí orúkọ tá à ń lò ń sìn physically spiritually ó rọrùn torí ọ̀ndà amúnisìn ló wà ọ̀ndà àwọn ọ̀dàlẹ̀ ọ̀tá olórí burúkú tó ń wá ìparun ara wọn àwọn náà máa sọ pé àwọn sọ̀rọ̀ àwọn orúkọ ṣe pàtàkì o ẹlẹ́wádìí orúkọ ṣe pàtàkì gidi ó ṣe pàtàkì débi tọba tó dáyé àti ọ̀run àwọn kan láti pààrọ̀ orúkọ wọn ni kó gbohun kó lè búyọ fúlì nínú ayé wọn ó pààrọ̀ orúkọ wọn bó ṣe rí nìyẹn orúkọ tá à ń jẹ́ ń sìn á lè lọ láti pààrọ̀ ẹ̀ ká lè kí ògo wa kó lè búyọ torí ibi tán fi pamọ́ sí tẹ́lẹ̀ a lè máa jẹ mọ́ orúkọ tó ń pe oríṣiríṣi tán kó jọ pé káwọn wà ní òṣè káwọn wà ní òṣè káwọn wà ní kó má sì gbéga olè ogbẹ nǹkan burúkú orúkọ tán fi gbé pinlẹ̀ yẹn a jẹ́ bẹ́ẹ̀ mọ́ máa náà sọ orúkọ àwọn state wa máa náà sọ fún yẹn láti lẹ́yìn náà then again lórí pé àwọn tán bá ń sọ pé wọ́n fẹ́ dá state míì sílẹ̀ ẹ gbàgbé kì í ṣe bíi ti second party kò ń ṣe bíi káwa múnisìn lẹ́yìn ọlọ́run Yorùbá nì so ọ̀rọ̀ pé bóyá fẹ́ create state nítorí sentiment Ìjẹ̀bú ní Yorùbá ní Ìjẹ̀bú state nílùú wo àgbéjẹ bí àwa yo ẹjọ́ yé dáadáa kó yé wa dáadáa o ó ní iṣẹ́ táwọn olórí burúkú fi ń ṣe amúnisìn ò lọ sórí yẹn sìn ó ní iṣẹ́ tán fi ń ṣe àbí kí láǹfààní gbogbo state wòlé tán kó jọ èwo ló lápá bẹ̀ èwo ló lẹ́sẹ̀ bẹ̀ state ìlú kan wà ní àgbáyé nílò ó tóbi ó dẹ̀ ní ọrọ̀ gan mi ò ní sọ orúkọ ẹ̀ fún yẹn lọ́wọ́ state ẹ̀ ṣe 6 àbí 7 kọ́ ni péré ẹ wo bí ọ̀dọ̀ wa ṣe tóbi tó náà ọ̀dọ̀ wa tóbi o Amẹ́ríkà tóbi ó kọjá bẹ́ẹ̀ o 50 state péré ẹ wo mélòó ni not a nation wọ́n ní how many states náà ní tẹ̀lé something àbí nǹkan tẹ́ pé kò fit ju 1 or 2 states lọ lọ́dọ̀ alamẹ́ríkà bí wọ́n dẹ̀ ti ya ní 30 something I think it's almost 40 tẹ́ pé wọ́n ó rẹ̀ wọ́n ẹ wá wo òru tó tóbi ràgàṣì 50 péré so ẹ jọ ẹ gbàgbé kò sí sentiment
create state in terms of sentiment kò sí nǹkan tó jọ ẹ jẹ́ kó yé wa dáadáa and dẹ̀ lè ṣe new state lọ́wọ́ báyìí kò yé yín embargo wà lórí ẹ̀ ìdí ni pé wọ́n ti bà gbogbo nǹkan jẹ́ pátápátá social state tán ti bàjẹ́ tí ò sí nǹkan ṣé òun lẹ́yìn tó wá fẹ́ pín ṣe fẹ́ kóṣì ni Ọlọ́run jẹ́ aróṣì o wọ́n ṣe nǹkan tí ò dáa téèyàn kóṣì ò yan pé ìyà yan pínra nù no kò sí nǹkan tó jọ a máa kọ́kọ́ dúró gidigba ni pé state tó lọ́rọ̀ ṣẹ́rí ẹgbẹ́ ṣàṣírí kan fún inú blueprint yẹn ṣẹ́rí àwọn state wa ẹyọ kọ̀ọ̀kan nu wọn ẹyọ kọ̀ọ̀kan báyìí ó máa mirror ara ẹ̀ ṣe pé gbogbo state wa pátá lẹ́lẹ̀ pè ní capital kò ní sí pé state kan ó yọ ọ́lẹ̀ fún kan irọ́ o gbogbo state wa tẹ̀bádé báyìí gbàgbé ẹ complete ni ẹ lè dúró bẹ̀ kẹ́ sọ pé ṣé capital náà lélẹ́yìn ẹtún lọ yẹn kẹ kápítà lélẹ yẹn ò bó ṣe máa rí yẹn gbogbo state yẹn ló máa dìde nínú ọ̀rọ̀ nínú ògo wọn bá ti wá rí bẹ́ẹ̀ n tó wà bẹ́ẹ̀ ni pé tẹrítẹ bá lẹ fẹ́ dá state sílẹ̀ kì í ṣe sentiment pé mo wá láti ìran kan ni wá ìyẹn ládẹ máa maintain lẹ́yìn ọ̀nà wọn nìyẹn yọkan kò pín lóòótọ́ a ní ìdílé ni wọ́n ń pè pé Èkó ni mí Ìbàdàn ni mí Ìjẹ̀bú ni mí ìdílé nìyẹn ìtàn wa nìyẹn personal ìtàn wa nìyẹn bọ̀tẹ́ ẹyọkan nìran wa a dẹ̀ máa gbé gẹ́gẹ́ bí ẹyọkan ni. ṣé ẹ rántí tí mo sọ láàkọ́ ẹyọkan ni tó fi ń lọ káàkiri tó fẹ́ expand so a ń láti maintain identity yẹn pé ẹyọkan ni wá kò yàtọ̀ so bọ̀ tí pé ahọ́n wa ń pààrọ̀ nítorí à ń jìnà sí root wa à ń jìnà sí ibi tó jẹ́ original ti fẹ̀ káàkiri gan àwọn wa ń pààrọ̀ yẹn wá mí ní pé inú Yorùbá kan ni wá ẹyọkan ni kò pé méjì. So tá a bá rí àwọn tó láwọn fẹ́ ṣe state ó lè jẹ́ àwọn tó ń láìpẹ́ pé ó yẹ ká lè ní state míì bí báyìí náà kò sí wàhálà ẹ kóra yín jọ business plan lẹ máa kọ o run it like a business plan lẹ máa kọ o kì í ṣe pé ẹ máa kọ pé ìdílé mi Ìjẹ̀bú ni láti ní Ìjẹ̀bú sí kí ló ń jẹ́ bẹ́ẹ̀ gbàgbé tó bá jẹ́ bẹ́ẹ̀ ni àsọpọ̀kè business àti rí viability ẹ̀ wípé ó lè dá dúró ó lè ní ọrọ̀ ó lè dàbí àwọn tó ti dúró nísìn àwọn tó ti dúró gidigba tán bá yọ òun kò lára wọn òun náà máa dúró gidigba so ẹ̀yin tẹ́ ẹ fẹ́ bẹ́ẹ̀ ẹ máa kọ business plan ó ní bó ṣe ń lọ ó ní guideline tá a máa fún ó ní bó ṣe ń lọ kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ pé ẹ máa sọ pé nítorí Ìjẹ̀bú ní Èkó ní kò sí nǹkan tó jọ láíláí viability ẹ̀ ni ẹ máa wò business ẹ̀ ni ṣó lè dá dúró ṣó lè survive ṣó lè dà bí capital bí tàwọn tó kù so ẹ gbàgbé Ọlọ́run jẹ́ arábù lára orí burúkú táwọn àwọn amúnisìn ṣe ni àwọn òdẹ ló fúnra wọn ló fúnra wọn so ọ̀dọ̀ tí wọ́n ń ṣe ẹyọkan ni gbogbo ẹ̀ pátá ẹyọkan ni Yorùbá so ò bá wà lẹ́kọ̀ọ́ ò bá wà bàdàn wà ń jẹ́ ẹyọkan ní gbàgbé gbogbo divide and rule divide and conquer divide and destroy division disunity tí wọ́n máa ń kọ̀ sóò nìyẹn o wọ́n lè fi da ìran rú ni o wàá máa gbọ́ irẹ́ Èkó lè ní o irẹ́ Ìjẹ̀bú ni ní o tó bá tẹ̀sán ajé Ìjẹ̀bú àwọn ọ̀rẹ́ wàá máa gbọ́ Ìjẹ̀bú Ìpẹ́rù làwọn o Ìjẹ̀bú Ṣàgámù kan ní o àwọn kan ti dá gbogbo ẹrú àwọn olórí burúkú ṣé bí ẹyọ kan ní kí ló ṣẹlẹ̀ kò sí gbogbo yẹn o nídìí àwọn ẹgbàgbé kò sínú blueprint wa o kò tọ́ mo sọ fún yín o tẹ bá fẹ́ create state ẹ̀yin like mind tẹ believe pé a lè ní state yìí náà ẹ dẹ̀ mọ̀ pé ó máa survive fúnra rẹ̀ ó ní procedure tẹ máa ṣe ẹ máa kọ business plan o ẹ dẹ̀ máa ní guarantors lórí ẹ̀ tó máa guarantee pé state ta fẹ́ ṣe yìí ó máa dó gidigba ó máa dà bí àwọn tó kù kò ní ṣubú lulẹ̀ torí kò ní sí state kan tó máa fẹnu sọ àbùkù sọ̀rọ̀ ẹ̀ àìpẹ́ wo state yẹn kò tí ẹ dá kò sí iṣẹ́ kò sí Ọlọ́run ò jẹ́ láyé oníkàkùn máa mìíràn rẹ̀ lẹ́rìíràn wò gbogbo wọn máa fix to be capital national capital orí olórí I don't know how to say each state by ẹ lè pè ní capital so kò ń ṣe pé bóyá a kàn máa sọ pé create a state guideline wà business plan ni guarantors máa wà gan
dẹ̀ máa ṣe trial period for 3 years. So tẹ́ bá separate ẹ sọ pé ẹ ti kọ business plan ẹ ti ṣe gbẹ everybody wọ́n ti guarantee ọ̀sán ó yá ẹ lọ ẹ gbé jókòó ẹ wá ṣe trial period ọdún mẹ́ta. So ọdún mẹ́ta yẹn tí n tẹ́ ẹ kọ sí business plan ní tó bá work that's it ó ti state yẹn ti dúró nìyẹn. But tí ò bá work ẹ máa padà sí state tó ti tẹ́ ti yọ kú o. Ẹ ní mò ń download blueprint àbí ẹ̀ ó ní details wọ́n kàn gbọ́ yẹn ni but ó ní details tó tún wà lábẹ́. So kì í ṣe àwa DIY IYP or DIY torí mo wá láti ibìkan create state o irọ́ o. À ń ṣe pé ó viable because a fẹ́ kó jẹ́ kí ògo Ọlọ́run yọ ní ọ̀dọ̀ everybody. Kì í ṣe pé state kan máa pariwo ẹ̀wọ̀n kan state kan ó ń produce kìíní kan revenue ìyẹn to produce revenue kò ṣe é rán o gbogbo ẹni gbàgbé ògo Ọlọ́run ní bó ṣe ń lọ ó ga ju ètò ní Ọlọ́run ló tó kì í ṣèyàn ọ̀tá ẹ fi sọ́kàn bẹ́ẹ̀ ẹ fi sọ́kàn lọ́wọ́lọ́wọ́ báyìí àmọ́ àkọ́kọ́ ṣiṣẹ́ o iṣẹ́ gidi láti revive gbogbo àwọn state wa náà láti dìde dúró gidi gbà kó gbọ́ Ọlọ́run kó gbé báyìí tó bá ti wá di pé gbogbo ẹ̀ wọ́n mirror ara wọn wọ́n jẹ́ kò síbi tẹ́ bá dé bákan náà ni tẹ́ bá dé bí bákan náà ni ṣé bó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ń bí tẹ́ pé tó bá ń wa mọ́tò ní highway onímọ̀ ìgbà tó máa wọ state mi náà yàtọ̀ sí signboard tó máa rí yàtọ̀ sí direction tó máa rí ìgbà míì gan tó bá ti wà lọ wà á tẹ̀ tó ìgbà mo dé state ó lè ti lọ state mẹ́ta because structure oríṣiríṣi tó ń rí highway gbogbo ẹ̀ wọ́n jọra wọn onímọ̀ kò ti kọjá mélòó kan so bó ṣe wà ní ẹ̀ náà so wáyé tí àwọn máa fún yín ní idea burúkú wọ́n máa sọ pé irọ́ eléyìí ò lè papọ̀ pẹ̀lú eléyìí ò lè jókòó pọ̀ pẹ̀lú eléyìí ò lè sọ̀rọ̀ fún gbogbo àwọn àṣà wèrè játijàti wọ́n fi ń divide ní kẹ́ má lè wà kẹ́mi má lè pò. Ó jẹ́ kí n rántí ìgbà tí ọ̀rọ̀ June 12 gbà yẹn ìgbà tí mo dé láti ìlú òyìnbó tí mo lọ rí àwọn tó ń láwọn ṣe wọ́n ń jà fún June 12 mandate oríṣiríṣi wọ́n pín mo ní kí lẹ ṣe fẹ́ ṣe a máa láti papọ̀ irọ́ ilé ò lè jókòó sí tébù tí yẹn bá jókòó ìyẹn ò lè jókòó sí mo ní jùsù ní kì í ṣe jẹ́ Ọlọ́run dẹ̀ kúkú ṣorí yẹn fún mi a rí papọ̀ Ọlọ́run bá mi ṣe ó dodi ń bí o ìgbà ẹ wá ni a fi lè rí achievement nǹkan tá a fẹ́ lọ́nà ṣe yàrá nínú unity ni so bó ṣe wà nìyẹn o nínú unity òun ni kò sí gbogbo rádaràda àwọn àìdí àti wọ́n gbé ti yín lórí ní another nation kò ṣẹlẹ̀ mo sọ ní ọ̀kan ṣe pẹ̀lú wọn o ṣé ẹ ti ń gbọ́ bá ṣe ń download sí ṣé ẹ rí nǹkan kan bẹ̀ tó jọra wọn kò sí ìwé jọ o oníṣẹ́ tó jọ o tá a bá ti dó gidi gbà tán kí ló ṣẹlẹ̀ ẹ̀yẹn ṣáà kọ business plan ni guarantors máa wà kò sí wàhálà ẹ̀dẹ̀ lọ ṣe trial of 3 years tó bá ti ṣẹlẹ̀ tó bá tán ìyanu bá ṣẹlẹ̀ bó ṣe wà nìyẹn o ẹ̀dẹ̀ rántí pé Yorùbá first lẹ́yìn Ọlọ́run ẹyọ kan ni wá lóòótọ́ ìdílé wa ó júwe wa irú èmi ń sìn Èkó Ìbàdàn júwe mi ìbádẹ́ fi kẹta fún Abẹ́òkúta ó júwe mi Ẹ̀gbá àbí ó júwe mi bọ̀tí yẹn kọ́ ni priority o ìran mi ló ṣáájú o ìyẹn ló ṣáájú first ìdílé yẹn àpèjúwe mi nìyẹn o description mi nìyẹn o personal nìyẹn o bọ̀tí gbogbo alápapọ̀ aláti pawọ́pọ̀ láti gbé ìlú wa dúró ìyẹn ló ṣáájú bó ṣe wà ní ẹ̀ ń ṣe irú stáìlì tí àwọn wèrè tán mú tán bẹ̀rẹ̀ sí ní sọ eléyìí lè bẹ́ẹ̀ lè ṣe eléyìí lórí gúúpù wọn wọ́n ṣe ń ṣe yìí wọ́n fẹ́ divide wọ́n sọ́mọ̀ pé tẹ́ bá wà lódìdí àwọn ò lè wá ní táyé máa tó parẹ́ wọ́n dẹ̀ mọ̀ pé tẹ́ bá wà lódìdí gbéga máa pọ̀ fún yín gan ẹ máa ní ìgbéga gan wọ́n dẹ̀ mọ̀ wọ́n mọ̀ yẹn àwọn ọmọ nǹkan tó jẹ́ unity ní ṣe irú wèrè unity ẹ ti rí o ṣe lórí burúkú unity ọláwọn ní nínú the nation tọmọ pé yẹn ò lè ṣẹlẹ̀ yẹn kò lè sí unity bẹ́ẹ̀ kò lè sí because ẹyọ kankan náà ẹ ń ṣe ìrọkùnrin ẹ ń ṣe gbogbo nǹkan yàtọ̀ Ọlọ́run kù gidi ni bọ̀tẹ́ tó jẹ́ ẹyọkan ẹ̀yà ayé kan irú wọn Yorùbá kò ń papọ̀ mẹ́nìbọ̀dì anyway ẹ̀ tí ò bá ṣe rádaràdà yìí ẹ wá dúró nǹkan tó ń fi ṣe fún ìran Yorùbá náà ẹ fojú yín wo mo máa ń repeat ẹ náà
àwọn tó sọ pé a ti bá àwọn dọ́gba ẹ wo bí tá a wà kí ni level level lẹ́tẹ̀ fẹ́ gbé sí ibi táwọn wà àti ibi táwa wà sí ẹ fojú inú wo kẹ wo oru damages gbogbo ìkà tán ti ṣe gbogbo destruction tán ti ṣe tó kí ló dé tí àwọn máa níyàn lò wá fẹ́ dúró tì àbí èèyàn fẹ́ máa lo àìdí àwọn àmì ọ̀kan àìdí àwọn tó ń gbé kalẹ̀ títí pé education gbẹ ṣèbí láti destroy ni àbí ṣé wọ́n fẹ́ ni wọ́n sọ́dẹ̀ ṣe káàdẹ̀ rí kì í ṣe pọ́n ní wọ́n pé kò sí nǹkan tó jọ o oníkàkùn fọkàn sí unity lẹ́yìn Ọlọ́run tó bá ní o ẹyọ kan dẹ̀ ni wá ẹjọ́ ẹjẹ́ àfọkàn sí ibi tí ìfẹ́ ìgbéga oríṣiríṣi oore wà ní ẹyọ kan ni wá pé kàyà ní kẹ lọ ṣe unity pẹ̀lú ìran mi kí ló ń jẹ́ bẹ́ẹ̀ irú unity wo nìyẹn náà. ẹ ṣeun àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ màmá wa ẹ̀yin IYPDRY ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn gbogbo ọ̀rọ̀ tí màmá ń sọ ó fi hàn pé ọ̀kan ni wá kò sí pé wọ́n ní ọmọ Ìbàdàn ọmọ Ìjẹ̀bú ọmọ Ẹ̀gbá ọmọ Èkó ọmọ Ọ̀ṣun ọmọ Abo ọmọ Èkìtì ọmọ Oǹdó ọmọ Ọ̀yọ́ empire ọ̀kan ni wá ibì kan náà ni gbogbo wa ti jáde wá kò sí yàtọ̀ kankan fún ọmọ aládé ọ̀kan náà ni gbogbo wa nígbà tá a sì ti jẹ́ ọ̀kan náà kí ló wá fẹ́ fa ẹlẹ́yàmẹ̀yà èyí tó tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní àwọn kan tiẹ̀ wà tó jẹ́ pé wọ́n á ní èmi ọmọ Rẹ́mọ èmi ọmọ Ìjẹ̀bú-Òde èmi ọmọ pé kò sí gbogbo nǹkan wọ̀nyẹn ọ̀kan ṣoṣo ní gbogbo wa kò sí yàtọ̀ nínú wa ìdílé kan náà ní gbogbo wa àwọn ìdílé náà ní Ìbàdàn Èkìtì Oǹdó ìdílé ní gbogbo yẹn ọ̀kan ni wá ojú kan náà ní gbogbo wa ti wá Ilé Ifẹ̀ ní gbogbo wa ti gbé orí wa bóde ibẹ̀ ló ní kálukú ti jáde ẹyọ mọ̀kan náà ni wá kò sí ẹlẹ́yàmẹ̀yà kankan kò sí ẹlẹ́yàmẹ̀yà ọ̀kan ṣoṣo ní gbogbo wa ọ̀kan ṣoṣo ni wá nígbà tá a sì ti jẹ́ ọ̀kan ṣoṣo yẹn kí ló wá dé tí àwọn kan ó fi máa pé àlébálágbádá ṣe tẹ̀mọ̀dọ̀ àlébá ṣe kíní kan àlejò jókòó nítorí pọ́jọ́ mọ ibi báyìí nítorí pé ibi báyìí náà bí yẹ ibi báyìí náà bí wà bẹ́ẹ̀ pé gbogbo nǹkan báyìí kò ṣẹlẹ̀ oníkálukú ìdílé ni ṣùgbọ́n odidi kan ọmọ odidi kan ni wá kò kì í ṣe ọmọ ààbọ̀ ẹyọ kan náà ni wá. Màmá tó sọ̀rọ̀ nípa pé stéètì ò sí stéètì mélòó ni gbogbo stéètì tí gbogbo wa gan mélòó ni wá ńgbà tá àti ẹ̀ kì í ṣe Nàìjíríà tó jẹ́ pé ibi tí ò tó nǹkan tí kò tí ì tó stéètì kan ní gbogbo Nàìjíríà kò tó stéètì kan ní Amẹ́ríkà kó wá jẹ́ pé bí Amẹ́ríkà ṣe pọ̀ tó yẹn 50 states ni wọ́n ní ibi tí ọ̀wá tiẹ̀ tó ẹyọ stéètì kan l'Amẹ́ríkà ọ̀nyọ bí wọ́n ṣàyọ gbogbo ẹ̀ wọ́n sọ di 40 bọ́yá sọ di 36 bí 38 I can't remember wọ́n kàn á sọ wọ́n yọ gbogbo ẹ̀ kiri níbi tí ò tó ẹyọ kan ní gbogbo Amẹ́ríkà bá Amẹ́ríkà ṣe tó ní ká lè mọ̀ pé bí Amẹ́ríkà ṣe pọ̀ tó bí Amẹ́ríkà bá ń yọ stéètì tí ń yọ stéètì kí ló máa ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ àwa náà mọ nǹkan tó máa ṣẹlẹ̀ bóyá tí wọ́n bá bẹ̀rẹ̀ sí pín stéètì tí wọ́n sọ pé kó kálukú ọmọ yọ stéètì bóyá ni ò sí ní pé 1000 stéètì ní Amẹ́ríkà ẹ̀yin tẹ́ ẹ̀ wá àti ẹ̀tọ́ stéètì ẹyọ kan l'Amẹ́ríkà ẹ̀ ń yọ 36 ẹ̀ ń yọ 37 ẹ̀ ń yọ 38 àwa dúpẹ́ àwòsí lára ẹ̀ torí pé gbogbo stéètì ilẹ̀ Democratic Republic of the Yorùbá wọ́n gbọ́dọ̀ yọ kúrò ká mọ iye stéètì tó bá kù ní ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Haúsá wọ́n á lè mọ iye stéètì tí wọ́n bá ní ṣùgbọ́n gbogbo stéètì ilẹ̀ Yorùbá ká yọ kúrò
a ò sí lára wọn. Ẹ jọ̀wọ́ ẹ̀yin ènìyàn mi, ọ̀rọ̀ ni à ń gbọ́ yẹn. Àníṣe tó o bá ní nǹkan kan tó ṣe, máa dọ́gbọ́n gbé ọ̀rọ̀ màmá sí kó rárá máa yọ gbọ́. Ó wà á rí ọgbọ́n rẹpẹtẹ ń bẹ̀. Ọgbọ́n pọ̀ nínú ọ̀rọ̀ màmá, nǹkan tá a lè gbọ́ tán ni. Bó o ṣe ń gbọ́ ló máa dàbí tuntun létí ẹ, bí ẹni pé ò tiẹ̀ gbọ́ rí. Torí pé ọgbọ́n tó nígbà tó gbọ́ ní yàjóyàjó, ò rí nǹkan kan gbọ́ dáadáa, ṣùgbọ́n ìwọ lọ tún gbọ́ nígbà tó bá yá. Ó wà á rí i pé àṣé màmá tiẹ̀ sọ ọ̀rọ̀ báyìí. Ìyẹn ló fi máa ń yé wa pé màmá tiẹ̀ sọ̀rọ̀ báyìí. Ẹ jọ̀wọ́ ẹ ṣeun, bí a bá ti ń mú ètò yìí wá sópin, ẹ dákun ẹ máa lọ sí orí ètò àwọn tí wọ́n ń sọ ọpẹ́ àti ìyìn láfi fún ọ bàbá, ọpẹ́ àti ìyìn láfi fún ẹ̀mí mímọ́. Ọlọ́run tó mú bàbá ẹ mọ ìṣàṣeyọrí, ọpẹ́ àti ìyìn láfi fún ọ bàbá. Ọpẹ́ àti ìyìn láfi fún ọ bàbá, ọpẹ́ àti ìyìn láfi fún ẹ̀mí mímọ́. Ọlọ́run tó jẹ́ mi màmá wá sí di òní, ọpẹ́ àti ìyìn láfi fún ọ bàbá. Ọpẹ́ àti ìyìn láfi fún ọ bàbá, ọpẹ́ àti ìyìn láfi fún ẹ̀mí mímọ́. Ọlọ́run tó mú ẹ mọ ìṣàṣeyọrí, ọpẹ́ àti ìyìn láfi fún ọ bàbá. Ọpẹ́ àti ìyìn láfi fún ọ bàbá, ọpẹ́ àti ìyìn láfi fún. Ẹ fi ara balẹ̀ kẹ́ gbọ́, ẹ jọ̀ọ́. Bí Wọlé Ṣóyínká, Yẹmí ọmọ aládé, ìbá dára báyìí kí ẹ jí lójú oorun yín, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ ṣì ń sùn, torí à ń sọ ẹ̀yin kan ò gbàgbọ́. A ní àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n pera wọn lọ́ba àti àwọn tí wọ́n pera wọn lágbààgbà nílẹ̀ Yorùbá lónìí, bí Wọlé Ṣóyínká, Yẹmí Fáróǹbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé ẹrú amúnisìn ni wọ́n ò sì nífẹ̀ẹ́ yín. Àwọn wọ̀nyí ò kọ̀ kí ẹ kú sóko ẹrú, kí ẹ kú sínú ìṣẹ́ òun ìyà. Ẹ ṣe bí àsọdùn là ń sọ. Ṣé ẹ̀kọ́ ò ti wá fojú mímu hàn báyìí? Ẹ̀yin náà ẹ fojú inú wò ó, torí kò rújú rárá. Ṣèbí ayé ni gbogbo àwọn wọ̀nyí wà, tí oríṣiríṣi àjálù aburú ń ṣẹlẹ̀ sí ọmọ Yorùbá, débi pé àjòjì tí wọ́n ń fọwọ́ lálẹ̀ fún ọmọ aládé lórí ilẹ̀ baba ńlá wọn. Àwọn ọ̀bàyéjẹ́ àti àwọn àgbà òṣì yìí sì rí gbogbo nǹkan wọ̀nyí, wọ́n dákẹ́, wọn ò sọ̀rọ̀. Tá bá sì wí, àwọn òmùgọ̀ kan á ní kí a má ṣe bú ọba. Ṣé ọba ni àwọn eléyìí tàbí òbílẹ̀jẹ́? Ṣé tó bá jẹ́ lótìtọ́ ni àwọn eléyìí nífẹ̀ẹ́ yín, ṣé wọ́n á lajú wọn sílẹ̀ kí ìyà máa jẹ yín lójú wọn? Ṣèbí àwọn ará ìlú tí wọ́n ní àwọn jọba lé lórí ni kú ń pa lọ́tùn tó ń pa lósì, tí wọn ò sì rí nǹkan kan ṣe sí i. Nígbà tó jẹ́ wípé wọ́n mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀yin lẹ́ẹ̀kan fúnra, torí ó ti pẹ́ tí àwọn ọ̀bàyéjẹ́ yìí ti ń dalẹ̀ ìran Yorùbá bọ̀. Níbi tí wọ́n hu ìwà ìkà àti ọ̀dájú dé, àwọn ni wọ́n tẹ ẹrú jù ní gbogbo àgbáyé. Àwọn tí wọ́n sì tà yìí kì í ṣe ọmọ Haúsá tàbí Yíbò, Yorùbá bíi tiwọn. Àwọn ògo ọjọ́ iwájú ìran wọn ni wọ́n tà lẹ́rú fún amúnisìn, títí kan bàbá Lámídì tó fi ààrẹ Ọ̀yọ́ jẹ. Bàbá Lámídì pẹ̀lú àwọn tó kó ìran Yorùbá sóko ẹrú, torí òun ló tọwọ́ bọ ìwé àsopọ̀ pẹ̀lú amúnisìn tí wọ́n fi kó ìran Yorùbá papọ̀ mọ́ ìlú aríremáṣe Nàìjíríà. Òwú tí àwọn ọ̀bàyéjẹ́ ọjọ́ sí gbọ̀nlẹ̀ ni àwọn tòní yìí náà fẹ́ máa rán báyìí. Bí àwọn òṣìwájú wọn ṣe ta àwọn ògo ọjọ́ iwájú ìran wọn, bẹ́ẹ̀ náà ni àwọn náà fẹ́ ṣe. Mo lérò pé gbogbo wa la rántí ikú bàbá wa Bọ́lá Ìgè. Ṣèbí ẹni tó pera rẹ̀ ní Olúbàdàn lónìí ló da ẹjọ́ ikú tó pa bàbá wa Bọ́lá Ìgè nù. Ṣé mọ̀ pé títí di òní a ò mọ ẹni tó pa bàbá Bọ́lá Ìgè? Bí ó tilẹ̀ jẹ́ pé ààrẹ Ọ̀yọ́ Gani Adams tí wọ́n fi joyè àwòdì tí kò lè gbẹ́dìyẹ sọ wípé wọ́n ní overrated máa mọ̀ nípa ikú tó pa Bọ́lá Ìgè. Táwa ni overrated ń ṣiṣẹ́ fún? Ládọjà.
Ta ló da ẹjọ́ ikú tó pa bàbá Bọ́lá Ìgè nù? Ládọjà tó pera rẹ̀ ní Olúbàdàn lónìí. Overrated yìí sì ti fẹnu ara rẹ̀ sọ nígbà kan rí wípé tóun bá ṣe ẹ̀ṣẹ̀ kan, tóun bá dé ọ̀dọ̀ bàbá òun Ládọjà, ọ̀rọ̀ náà máa níyànjú. Ọmọ aládé, mo lérò pé ẹ̀ ń fi òye bá mi ká lọ. Ẹ̀yin náà ẹ wo àwòrán tí a fi hàn wá yìí. Torí nígbà tá à ń sọ lọ́jọ́sí wípé overrated yóò jà fún òmìnira ọmọ aládé, pé àwọn ọ̀bàyéjẹ́ ló ń ṣiṣẹ́ fún, àwọn ni wọ́n ń lò ó láti má ṣe jẹ́ kí òmìnira ìran Yorùbá wáyé. Ẹ̀yin kan ní à ń parọ́ mọ́ ni pé òun gan ló fẹ́ gbà yín. Ó wá jọ gàté kò jọ gàté. Ṣé kò ti fi ẹsẹ̀ méjèèjì tiro gàté báyìí? Ọmọ aládé, àní ẹ jí, ẹ má sùn. Lára ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ lónìí yìí. Torí nígbà náà tí àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá IYP bá Olúọdẹ ibẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọlẹ́yìn rẹ̀ nípa orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, ọ̀rọ̀ ti tó. Nígbà tó kàn yá ló ní àwọn fẹ́ lọ bá olóṣèlú ṣe pé wọ́n ti fún àwọn ní ọ̀kadà àti pé wọ́n ti ṣe àdéhùn fún àwọn pé àwọn máa fún àwọn ní iṣẹ́ ní secretariat. Ìlú náà ni wọ́n wá ń dà láàmú lónìí yìí, tí wọ́n ń pa ọmọdé, tí wọ́n ń pa àgbàlagbà, tí kò sẹ́ni tó lè gbà wọ́n. Àbí kí ni àwọn ọba agbègbè ibẹ̀ rí ṣe sí? Gbogbo ilẹ̀ ìlú tí a sì ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ni àwọn ohun àlùmọ́nì kúnbẹ̀ bìbà, àmọ́ àwọn ọ̀bàyéjẹ́ yìí ti tà á fún àwọn àjòjì. Ọmọ aládé, tí a bá rántí, a ó rí wípé ìlú kan wà lẹ́gbẹ̀ẹ́ Òkè Ọdẹ yìí tí wọ́n ń pè ní Ọba Ńlá. Nígbà tí àwọn agbébọn yìí wá ká wọn mọ́ ìlú yìí nígbà náà, tí wọ́n lé àwọn ará ìlú kúrò ní ilé wọn, wọ́n bá ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó mílíọ̀nù bíi 90 million, 120 million ní àpò ilé ìfowópamọ́sí ọba, olórí, àwọn ìjòyè àti olúọdẹ ìlú náà. Ẹ̀yin náà wò ó, níbo ni wọ́n ti rí àwọn adúrú owó tó tó yìí? Àbí iṣẹ́ wo ni wọ́n ń ṣe tí wọ́n fi lè ní adúrú owó tó tó yìí ní ìpamọ́, tí kì bá ń ṣe pé wọ́n ti dalẹ̀ ìran wọn? Irú rẹ̀ náà ló ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó lọ́wọ́ yìí. Kí àjòjì máa fọwọ́ lalẹ̀ fún àwọn ọmọ onílẹ̀ lórí ilẹ̀ wa. Kí àwọn ọmọ Ìgbò máa da láṣà pé àwọn ò lè gbélé fún àwọn ọmọ Yorùbá nílùú tí wọ́n sì sọ pé ó lọ́ba. Àbí Akínolú tó sọ pé àwọn làwọn nílẹ̀, àwọn ní Èkó, òsì láyé. Tírú eléyìí fi ń ṣẹlẹ̀ sí ọmọ Yorùbá nígbà tó jẹ́ wípé àwọn ni wọ́n ń talẹ̀ fún wọn. Wọ́n á gbalé, wọ́n á gbalẹ̀ lọ́wọ́ ọmọ Yorùbá, wọ́n á tà á fún àwọn àjòjì. Ọmọ aládé, àbẹ́ẹ̀rí ibi tí àwọn ọ̀bàyéjẹ́, àwọn àgbà òṣì yìí bá wa dé. Ṣẹ́yìn náà ti wá rí wípé àwọn tí ẹ gbójú okùn lé ò jẹ́ ni agba. Àmọ́ ẹ wá gbọ́ o, gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́ àti àgbà òṣì rádaràda wọ̀nyí, ṣe rí gbogbo ìyà tí ẹ fi jẹ ìran Yorùbá yìí, àwọn àrọ́mọdọ́mọ yín máa jẹ jù bẹ́ẹ̀ lọ. Bí alálẹ̀ bá ní kó da fún yín, aláàárọ̀ ò ní jẹ́. Ẹ̀yin olórí burúkú dédé wọ̀nyí. Ọmọ aládé, ẹ jẹ́ ká dìde o. Olódùmarè ti gbà wá, ẹ jẹ́ kí àwa náà gbára wa. Ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, a ò gbọ́dọ̀ fi àyè gba àwọn bàbá burúkú yìí ní orílẹ̀-èdè wa, torí àwa náà ti rí èròǹgbà ibi tí wọ́n ní sí wa. Ọpẹ́lọpẹ́ Olódùmarè tí kò jẹ́ kí èrò wọn wá sí ìmúṣẹ lórí wa. Nítorí náà gbogbo ọmọ aládé, ẹ jẹ́ ká dìde o láti dáàbò bo ìran wa, láti jà fún ìran wa, torí tẹnitẹni tèkísà ní tààtàn. Ẹ ṣeun, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, látẹnu àwọn aka ọ̀rọ̀ ìtẹ̀sísí. Ẹ ṣeun. Ọlọ́run tó jẹ́ kí bàbá wá sí di òní, ọpẹ́ àti ìyìn la fi fún ọ bàbá. Ọpẹ́ ìyìn, hallelujah, ògo fún Jésù. Ọpẹ́ ìyìn, hallelujah, ògo fún Jésù. Hallelujah, ògo fún Jésù. Ọpẹ́ ìyìn.
láti ṣe iṣẹ́ rẹ̀. Ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí ìdí ní. Aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, wọn kọ́ṣẹ́ Olúwa. Ṣùgbọ́n àwọn tó gbọ́lúwa gbọ́, a kì yóò pòfo láyé. Ọ̀nà ara tọlọ́run gbà láti bá Mósè ṣiṣẹ́. Àwọn ọ̀tá wọn ṣàfẹ́ mọ̀, ṣùgbọ́n wọn kò lè mọ̀. Ire kàbìkì, ó ti kàkún náà wò.